bí Olúwa ti ń bẹ àti ọwọ́ agbára rẹ̀, gbogbo àdáwọ́lé rẹ lọ́dún yìí ó máa yọrí sí rere. Gbogbo ẹnikẹ́ni tí ń fi kú wá ẹ̀mí rẹ kiri ó máa gba kú rẹ kú. Gbogbo ẹnikẹ́ni tó ń fi okó gbèsè wá ọ kiri, àrá máa sápa wọ́n. Wá gbọ́, èèyàn kan ṣoṣo ní lu agogo, ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ní gbóhùn agogo. Lábẹ́ bó ti lè òkò rí, gbogbo bí tó bá ti fọhùn láyé, ọ̀pọ̀ èèyàn máa tẹríba fọhùn rẹ ni. Gbogbo ọ́fíìsì tó bá ti fọhùn láyé, wọ́n máa tẹríba fọhùn rẹ ń bẹ̀ ni. Àánú á bẹ̀rẹ̀ sí ní fọhùn fún ọ. Àánú á bẹ̀rẹ̀ sí ní la ọ̀nà fún ọ. Àánú á bẹ̀rẹ̀ sí ní sọ ọ́ di aṣẹ́gun. Àánú tó tayọ òye ènìyàn, àánú tó tayọ ọgbọ́n ènìyàn, bí Olúwa ti ń bẹ àti ọwọ́ agbára rẹ̀, ọ̀run á fi àánú ọ̀hún máa bá ọ rìn lónìí. Ọ̀nà ìdímọ́jọ́ kó má la, ọ̀nà ò ní dí máa o. Kò sí bó ṣe lè le tó lórílẹ̀‐èdè yìí, kò ní le mọ́ ọ lára, kò ní le mọ́ ọmọ rẹ o, kò ní le mọ́ ọkọ rẹ ní àṣẹ Ìdùmarè. Ẹ máa rí àánú gbà ni, ẹ máa rí olóore ni, ní gúúsù ni, ní àríwá ni, ní ìlà oòrùn, ní ìwọ̀ oòrùn ni. Olóore a máa farahàn sí yín, aláàánú a máa farahàn sí yín o. Ẹ ní ṣìṣe. Gbogbo oúnjẹ ojú oorun tó wá sọra rẹ̀ di ọfà nínú àgọ́ ara rẹ, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ọ̀run máa flush ẹ̀ jáde. Gbogbo oúnjẹ ojú oorun tó wá sọra rẹ̀ di àìsàn nínú ayé ọmọ, nínú ayé ọkọ, bí Olúwa ti ń bẹ àti ọwọ́ agbára rẹ̀, ọ̀run máa flush ẹ̀ jáde kúrò lára rẹ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Jésù Kristi agbára wa, àmín. Gbogbo ohun tá a bá ti ń béè lọ́wọ́ Ọlọ́run láti sísìnyí, ọ̀run á máa ṣe fún wa ní ìrọ̀rùn. A ní tọrọ jẹ, a ní tọrọ mu, a ní tọrọ ná, a ní tọrọ lò, a ní làkísà kẹ́yìn aṣọ láṣẹ Ìdùmarè. Gbogbo ohun tá a bá ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run, ọ̀run máa ṣe fún wa. Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà, gbogbo ẹ̀yin aráalé. Mo kí ọba, mo kí ìjòyè, mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo yín ni mo kí o. Ẹ̀yin àáfàá ńkọ́ ń bẹ̀ wọn, ẹ̀yin pásítọ̀ náà ńkọ́, ṣe ewé ń jẹ́, ṣọ́ba mi òkè ṣe ń gbọ́ àdúrà gbogbo kó wá. Ẹ ṣé, mo kí yín bẹ̀ wọn o. Èrò gúúsù, èrò àríwá, èrò ìlà oòrùn, èrò ìwọ̀ oòrùn, gbogbo yín náà mà ni mo mà kí. Èmi ò mà lólódì kan o. Ṣàlàáfíà lẹwà, ṣàlàáfíà ni mo bá yín. Ojú owó òkè pọ́n dàda, ojú owó ò ní pọ́n yín o. Ojú owó òkè pọ́n dàda, ojú owó ò ní pọ́n ọmọ yín. Ojú owó ò ní pọ́n dàda, ojú owó ò ní pọ́n ọkọ yín. Bí Olúwa ti ń bẹ àti ọwọ́ agbára rẹ̀, àánú ọ̀run máa fi bá ayé yín lò. Àánú ọ̀run máa fi sọ ayé yín di aṣẹ́gun, bí Olúwa ti ń bẹ àti ọwọ́ agbára rẹ̀. Ibi tí ojú rere àti ọwọ́ Ọlọ́run ò dé, àwọn ọmọ yín ò ní tẹlẹ̀ débẹ̀ ní orúkọ Jésù. Níbi tí àánú Ọlọ́run ò dé, àwọn ọmọ rẹ ò ní débẹ̀ láṣẹ Ìdùmarè. Gbogbo àdáwọ́lé yín báyìí ló máa yọrí sí rere o. Ẹ ní kúkú òjijì, ẹ ní kúkú ọ̀wọ̀wọ́. Ọfà ikú òjijì ò ní bà yín láṣẹ Ìdùmarè. Bẹ́ẹ̀ bá wo wájú, ẹ máa ró lóore. Bẹ́ẹ̀ bá wẹ̀yìn wò, ẹ máa ró lóore. Àtọ̀tún nátòsì báyìí, ṣèbóhun ni ẹyẹlé fi ń kórè wọ̀lú. Àtọ̀tún nátòsì báyìí ni wọ́n máa kórè wọnú ilé yín o. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹ ní ṣìṣe, ẹ ní kúkú ọ̀wọ̀wọ́, ẹ ní rohun gbé sọnù bí kì í ṣe bí ọmọ. Àánú á bẹ̀rẹ̀ sí ní bá ayé yín lò. Àánú á bẹ̀rẹ̀ sí ní bá ayé yín ṣiṣẹ́ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àánú òun ni ìmọ̀ àti yín jọ rí gbà o. Ìmọ̀ ọ̀tá ni wípé kí a má sí láyé mọ́ lónìí, ṣùgbọ́n ní ìgbà tí àánú ti ṣògo lórí ìdájọ́ gbogbo kó wá, ó ti fún wa ní oore ọ̀fẹ́ láti lè borí ọ̀tá. Sákìkì náà rèé o.
ọ̀dọ́mọdé aláwàdà tí gbogbo yín mọ̀ káàkiri gúnmẹ̀rin àgbáláyé. Mo dáńtọ́ ni mo ṣe máa ń sọ pé ọ̀rọ̀kọ̀rọ̀ ńlá tí gbé nínú mi johun ejò lè gbé fàyàfà. Ọmọ bíbí ìlú Ondo State ni mí o, ṣùgbọ́n wọ́n bí mi sí ìlú kan, ìlú ńlá, ìlú tàjẹ́ òkè ń bẹ̀ ní ọ̀sán gangan tó so ohunkóhun tẹnikẹ́ni lè ṣe sí i. Ní àárọ̀ yìí, àwọn ìbéèrè kan wà tí àwọn èèyàn máa ń béèrè lọ́wọ́ mi. Wọ́n máa bi mí pé Sakiki, ṣé vision real ṣá? Is it true that vision is real? Am I sure if vision is real? Ẹ̀yin náà nígbà kan ó depend lórí level tẹ́ ẹ bá wà nínú ẹ̀mí kẹ́ ẹ tó lè ní ìmọ̀ nípa ohun tí wọ́n ń pè ní vision. But the truth of the fact ni pé there is no vision like movie. Bí wọ́n ṣe máa ń present vision fún wa kò ṣe bó ṣe rí nìyẹn o. Kò sẹ́ni tó ń rí vision bí ìgbà tí èèyàn bá ń wo movie àbí kéèyàn rí vision kan rí ẹ kó máa rìn lórí ìrìn àbí ìwà tèèyàn kan ń jà àbí ìwà tèèyàn ń ṣe nǹkan kan bí ìgbà kéèyàn máa wo fíìmù. Kò sí vision tó ń jẹ́ bẹ́ẹ̀. If anyone tells you there is a vision like that, that is a very big lie. Kò sí vision tó ń jẹ́ bẹ́ẹ̀. Mo rí ọ. Signal ni vision. The truth of the fact ni pé this vision that we were talking about is a signal. Bóyá èèyàn ń gbàdúrà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀yin ọmọ ẹlẹ́gbẹ́ omi tẹ́ ẹ máa ń ríran, ẹ máa understand tó jẹ́ pé ẹ̀bùn tiyín vision ni ẹ̀bùn tiyín. Because I can tell you vision is real, but kò kí ń ṣe bí wọ́n ṣe ń present vision fún wa bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. And bí wọ́n ṣe ń present vision fún wa nísìnyí, ó ti fún àwọn èèyàn ní access láti fi vision scam èèyàn. Because these days, kò sí bí pastor ṣe lè gba ẹ láì jẹ́ pé vision wà involved. Kò sí bí babaláwo ṣe lè gba ẹ láì jẹ́ pé vision wà involved. Àwọn máa lo vision wọn through Ifá. Ifá sọ pé bí ìrìnàjò ẹ ṣe rí rèé, which is real. Àáfàá náà máa fa tẹ̀síbáàwò láti lè jẹ́ kó máa wípé ohun tí ọ̀run sọ nípa rẹ̀ rèé. I can tell you vision is real, but bí wọ́n ṣe ń present ẹ̀ fún wa bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ẹ wo vision Ifá. Do you know that Ifá message is from map? Kábíyèsí Ọlọ́run. Ifá message is from map. Báwo ni message Ifá ṣe jẹ́ map? Tó bá da Ifá, bí Ifá yẹn bá ṣe sẹ́ẹ̀tì sí orí ọpọ́n Ifá yẹn ló máa determine nǹkan tí Ifá sọ. Ìmọ̀ àwọn èèyàn sì ni ẹ̀kọ́ tí àwọn èèyàn máa ń kọ́ ni. Kò sí babaláwo kan tó rí vision pé ìríran kan rèé nípa nǹkan tí Ifá sọ. Ṣùgbọ́n tí wọ́n bá ti da Ifá, bí Ifá bá ṣe máàpù tí Ifá bá yà sílẹ̀, bí àwọn káórìsì àbí ṣẹ́ọ̀rì tó fi da Ifá yẹn, bí wọ́n bá ṣe scatter sí ilẹ̀ ló máa determine nǹkan tí ọ̀rọ̀ ayé rẹ̀ ń sọ. I don't know if I am making sense fún ẹ̀yin tó bá jẹ́ pé bóyá inú ìṣẹ̀ṣe lẹ ti jáde wá. Inú máàpù ni Ifá ti jáde o. Nǹkan tí àwọn ṣẹ́ọ̀rì tó fi da Ifá yẹn, bọ́n bá ṣe scatter sí orí ilẹ̀, máàpù tí wọ́n bá yà sórí ọpọ́n Ifá yẹn, òun ló máa determine kan tí Ifá ń sọ nípa rẹ̀. Ó sì jẹ́ ẹ̀kọ́ tí àwọn èèyàn máa ń kọ́.
kò sẹ́ni tó lè kọ́ ifá, kò sẹ́ni tó lè kọ́ ẹ̀kọ́ ifá, kò sẹ́ni tó lè ní ìmọ̀ ifá. Ìmọ̀ ifá oríṣi ọ̀nà méjì ni ìmọ̀ ifá jẹ́, ó dàbí ìpè wòlíì náà ni. Àwọn kan ní natural gift, àwọn kan sì pera wọn tí wọ́n lọ lé ìwé tí wọ́n lọ kọ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ifá rí. Àwọn ọmọ kan wà, gbogbo ẹsẹ̀ ifá ni wọ́n lè kì láti kékeré wọn títí lọ bá èjì ogbè, gbogbo rẹ̀ pátápátá ni wọ́n lè kì ẹsẹ̀ ifá yẹn lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan tó jẹ́ pé àmútọ̀run wọn wá ni. Àwọn ọmọ kan wà láti kékeré ni wọ́n ti ń dáfá tí wọ́n máa dà á tọ́dẹ̀ máa wo bí kinní yẹn ṣe ya máàpù sórí ọpọ́n ifá yẹn, tọ́dẹ̀ máa sọ fún yín pé bàbá bí ọ̀rọ̀ ayé yín bọ́rọ̀ ayé yín ṣe rí rèé o, ohun tí ifá ń sọ nípa yín rèé. Torí bí àwọn káórìsì yẹn bá ṣe skátà sí orí ọpọ́n ifá yẹn, òun ló máa túmọ̀ sí nǹkan tí ifá yẹn ń sọ nípa rẹ̀. Kò kí ń ṣe pé nígbà tí wọ́n da ifá, bóyá ifá wá ń bá babaláwo yẹn sọ̀rọ̀ tàbí babaláwo yẹn wá ń rí vision, ó ń rí ọ̀rọ̀ ayé rẹ̀ torí pé wọ́n da ifá. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o. Bí ifá yẹn ṣe skátà sórí ọpọ́n ifá yẹn, òun ló sọ ẹsẹ̀ ìṣòro tó ní. Ẹni pé tí wọ́n bá kọ́kọ́ da ifá, wọ́n ní ifá sọ báyìí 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 báyìí, wọ́n stop. Wọ́n nídìí láti tún da ifá yẹn lẹ́lẹ́ǹkejì láti tún mọ nǹkan tí ifá máa sọ. Àwọn bàbá wa ti ń lò ó láti ìgbà ìwáṣẹ̀ wá tó sì ń jẹ́ fún wọn, tó sì ń jẹ́. But there is nothing like vision tó bá di ọ̀rọ̀ pé wọ́n ń dáfá. Because some of you tẹ́ ẹ bá ń ṣèwádìí, ẹ máa lẹ́ ẹ fẹ́ ṣèwádìí ara yín, ẹ fẹ́ ṣèwádìí ara yín. Some of you thought pé bí a true vision ni babaláwo yẹn ṣe ń bá ẹ sọ̀rọ̀. Vision kọ́ o. Kábíyèsí Ọlọ́run, ohun tẹ́ ẹ̀dá ò bá mọ̀ láyé ó ti ṣàgbá rẹ̀. Nígbà tí wọ́n bá da ifá, there is nothing like vision. There is nothing like pé èèyàn ń gbóhùn. Bí ifá yẹn bá ṣe skátà sórí ọpọ́n ifá, òun ni bí ipò jẹ́ ìmọ̀ táwọn èèyàn lè kọ́ ẹ̀kọ́ rẹ̀, àmútọ̀run sì wà. Ọ̀nà méjì tí ẹ̀dá ń gbà mọ ifá nù. Àmútọ̀run wà tó jẹ́ pé àmúwá látọ̀run tiẹ̀ ni. Àwọn kan sì wà tó jẹ́ wípé nígbà tí wọ́n délé ayé tán ni wọ́n lọ kọ́ ẹ̀kọ́ ọ̀hún. Tí ọ̀pọ̀lọpọ̀ wa bá ń wo fídíò tí Saheed Òṣùpá tó ṣẹ̀ṣẹ̀ ṣe pẹ̀lú Oríyọmí Hamzat of recent yìí, lóòótọ́ láwọn èèyàn máa ń pè òun ní ológun, ó máa ń pè òun ní olópin, wọn sì mọ̀ pé òun ò kì í ṣe ológun. Òun lọ kọ́ ẹ̀kọ́ nípa ifá, òun lọ ní ìmọ̀ nípa ifá láti lè fi ṣàgbékalẹ̀ orin. So ẹ̀dá lè kọ́ ẹ̀kọ́ nípa rẹ̀ kí o sì mọ̀ pé ókè o, tá a bá ti da ifá ń kọ́ o, tí ifá bá ti lè ya máàpù yìí sórí ilẹ̀ o, nǹkan tí ifá yìí ń sọ rèé. Ẹ ṣèyẹn lé ní. Orí ọ̀rọ̀ vision la ṣe wà pé ṣé vision real ṣá? Is it true that vision is real? Yes, it is true. Vision is real. But the way they present it to you is totally different. Because they present visions to you as if somebody is watching a movie. They present visions to you as if while this person sit down with you, and God opened heaven, and this man is seeing what is going in your life through the sky or through whatever he might face at that moment. There is nothing like that. Vision is between segments and signal. Yes, vision is between segments and sign. Now, nǹkan tó ṣẹlẹ̀ nípa ifá, òun náà ló wá padà ṣẹlẹ̀ fún àwa tá a jẹ́ Kristẹni. Tó ẹ̀ mo ṣe máa ń sọ fún yín pé téèyàn ò bá ti rí ẹni fún ọ̀rọ̀ ẹ̀sìn fún yín, ẹ̀dá máa gbé síra wọn. Ẹ máa rò pé bóyá àwọn ẹ̀sìn yẹn wọ́n jìnnà síra wọn. Ẹ̀sìn yẹn ò jìnnà. Tẹ́ ẹ bá tọ ifá délẹ̀ dáadáa, tẹ́ ẹ bá tọ ẹ̀sìn mùsùlùmí délẹ̀ dáadáa, tẹ́ ẹ bá tọ ẹ̀sìn kìrìsìtẹ́nì délẹ̀ dáadáa, ẹ rí pé ó wọnú ara wọn ni. Sign tó jẹ́ map tí ifá yà á lẹ̀ tó sọ ìṣòro tó ní, that the same signal ló máa wà fún pásítọ̀ tó bá ń gbàdúrà fún ọ. Kò sẹ́nikẹ́ni tí ẹ̀fù sílẹ̀kùn ọ̀run ṣí fún tó ń rí kankan bí kankan when it comes to vision.
Vision is between segment and signal. Tí ẹni yẹn bá ń gbàdúrà fún ọ, àmì yẹn máa fara hàn fẹ́. Kò dẹ̀ kí ju 1 second sí lọ, àmì yẹn, that sign, ó kàn máa gbé wá ní pa. Bó bá dẹ̀ sì gbé wá yẹn, ó máa fade lẹ́sẹ̀kẹsẹ̀. Ìmọ̀ àyà máa wá sọ fún ẹni yẹn pé signal tó rí yẹn, nǹkan tó mì rè, that is vision. That's all. Vision is no more than that. But today, the way they present visions to you, they present it as if somebody is watching movie somewhere about your life. There is nothing like that. I can defend this anywhere. Let them come and tell me that they were seeing vision, they were seeing you, they see your picture, they see the way you look like, they see the way Ajay is disturbing you, they see the way somebody is disturbing you somewhere. But there is a signal. Signal yẹn kàn máa pass ni. Immediately signal yẹn bá ti pass, ìmọ̀ àyà máa connect immediately pé nǹkan tó mì ó dẹ̀ fast. Bí signal yẹn ṣe máa wá tó ju 1 second sí yẹn lọ, bẹ́ẹ̀ náà ni ìmọ̀ àyà máa join that the same seconds. Tẹ́ ẹ bá jẹ́ ni tẹ́ ẹ rí vision bí, you can prove me wrong yo. Because to me, mo máa ń fẹ́ ká àjọ kẹ́kọ̀ọ́ tó yè koro. We have a lot of our mothers there, they do see vision. If you are seeing vision and you watch your own like a movie, or you are seeing a picture, you are seeing an image, you can tell me, let me learn from you. Because this is secret I'm reveals to you how vision it is, which is the truth, which is the fact. The only way you can see picture, the only way you can watch movie, by reveal some certain things to you is through your dream. Ojú àlá ni. Yes, that is just the truth. That is just the fact. The only way you can see anything like a picture, like a movie, is through your dream. And there is difference between dream and vision. After you close your eyes and you are not sleeping, my dear sister, you are not seeing anything. Once your eyes is closed, I don't want to know how long you have been praying. I don't want to know the realm, your position in spiritual realm. I don't care about none of this man of God see vision, see any picture after they close their eyes, except through dream. But there is a signal. While they were praying, there is a signal that will move. And immediately that signal spark, ìmọ̀ àyà máa interpret àmì yẹn. If àwọn tó máa ń rí vision bí now, I want somebody to just quote me. I want somebody to say no, it's not like that. I just want somebody to say no, it's not like that. So I will now learn from you, and every other person will be able to learn from you. That is lecture. That is knowledge. Kò sí island for knowledge. Every one of us, we keep roaming about to learn more about all these things every blessed day. So if you do see vision and you are seeing clearing picture, tell us. Jẹ́ ká wá learn lọ́wọ́ rẹ̀. I want somebody that can quote me wrong for this. Torí èmi tí bá research mi, mo dẹ̀ ti rìnrìn àjò lé lórí, then mo wá reach to conclusion pé there is nothing like picture through vision. The only aspect you can see, you can have picture, is through your dream. Nígbà tó o bá ti sùn. Torí tẹ́ ẹ̀dá bá ti sùn láyé, ẹ̀dá ti wọ ìrìn àjò, ó ti kúrò nínú this realm. The physical realm tá a wà yìí, you are not here with us again. Torí nígbà tẹ́ ẹ̀dá bá ti sùn, gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe láyé yìí kò kí ń ṣojú rẹ mọ́. Ní gbogbo ìgbà tó o bá ti sùn, tó o ti sùn, gbogbo nǹkan tó bá ń ṣe láyé yìí kò ń ṣe tiẹ̀ mọ́. So by that time, you can find yourself in another space. By that time that you are sleeping, you can find yourself in another space. And in that space, they can easily reveal what is happening in the physical realm to you.
which means once you are sleeping, you leave this space, this physical space you and I is right now, you will live here. So you find yourself in another space. So in that space you find yourself, you can easily see what is going on in this physical realm we are today. Am I making sense? Am I communicating? I'm telling you all these things because I don't want you to continue to be scammed by people telling you vision that is not real. I don't want you to wasting your time. There are a lot of vision that were revealed to you does not belong to you. It is very big lie because vision is not like that. And these are the things they use as an instrument to extort money from you. That is why you need to learn. That is why you need to know all these things. So you will not continue to be a victim of these stupid people. Vision is not the way they present it to you. It's a signal. Signal ni. Signal about the pass. Pa. Ìmọ̀ máa interpret kìíní yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. There is nothing like that in the vision. There is nothing like that. I can defend this anywhere. There is nothing like that. There is nothing like that. Even kó jẹ́ alóore, alóore bá wọnú ẹ̀mí, kò sí alóore kankan. Except alóore yẹn bá sùn nínú ẹ̀mí nìkan ló kù, ló lè rí another picture somewhere. But nǹkan tó bá ti lè mú alóore yẹn tó bá ti ń jẹ́ iṣẹ́ fún yín, tó bá ti ń sọ̀rọ̀, gbogbo nǹkan tó bá sọ under signal ló ti ń sọ. Despite the fact pé inú ẹ̀mí ló wà. Until now, some people don't even believe in trance. But to someone like me, I believe trance is real. Because the most aspect water child if man operate you is through trance. That is why you see that when you go to Kerubu Church, you go to any church. Don't let me limit you on a Kerubu Church or Celestial Church, any church. Even though you go to Gospel Church as a water child, you will see some certain things. But because such spirit is not allowed in the environment where you are, it is because that spirit is not allowed in the environment where you are, you might not be able to operate through trance. But while sitting down, they will start reveal what is going on in that church to you. They will start reveal what is going on in that church to you. It's not about now you are not even in a Kerubu Church, you are not even in Celestial Church, but just because you have gift. And it's not going to be by true picture. Nobody is showing picture, nobody is showing movie. But nígbà tó bá jókòó sínú church yẹn, ìmọ̀ àyà máa connect. Ìmọ̀ àyà máa ṣiṣẹ́. Despite the fact you are listening to the pastor, ìmọ̀ àyà máa communicate pẹ̀lú ẹ pé ẹni yìí bó ṣe rí lórí ẹni bó ṣe rí ìjọ tó ń wò bó ṣe rí lélẹ́yìí. Ìmọ̀ àyà máa sọ fún ẹ pé look at this altar very well. This altar that you are saying, look at it. Lion is moving here. There is a lion on this altar moving around this altar. Nígbà míì, why tí mo àyè bá interpret kíní yẹn fún ẹ, tó bá review kan tó ṣe nínú church yẹn, tó bá review lẹ̀ fún ẹ, pastor yẹn máa mọ̀. Pastor yẹn máa mọ̀. Because ó máa rí pé there is a move, there's going to be between blue, black, and yellow, rainbow color. Rainbow color máa move. And when there's a rainbow, when there's a sign of rainbow moving, that means pé àwọn ìjọba tí ó agree pẹ̀lú ìjọba tó operate in bẹ̀yẹn, they are around. So now they have no choice than to start rebooking. They have no choice, they will start rebooking. Because ó máa show signal. Ó dẹ̀ máa mọ̀, okay, there is somebody here. So jẹ́ pé is operating under strange anointing. And that anointing is to reveal what is going on here. Èyàn ń dédé gbàgbára òkùnkùn, tó bá gbàgbára òkùnkùn, there is a way tí spiritual realm máa move.
There is a sign. When you see this sign, this is what happened. When you see this sign, this is what happened. It's not about picture. It's all about sign, signal. It's all about signal. Even active, when they want to reveal anything to you about your husband, it's not going to be by true picture, except through dream. When you need anything that has to do with picture or movie character, true dream, but tó bá ti máa jẹ́ pé true vision, message ni, signal ló máa jẹ́, then ìmọ̀ àyà máa interpret ẹ̀ bó ṣe máa ń ṣiṣẹ́ nù. Ọkọ̀ tó máa wà lọ́kàn pé ẹni tó bá wẹ̀jú ńkọ́, ṣebí wọ́n sọ pé ẹni tó bá wẹ̀jú máa ń rí òkú. Ṣebí wọ́n sọ pé ẹni tó bá wẹ ojú a máa rí ìrìkúrì, a máa rí àwọn àlùjọ̀nú, a máa rí nǹkan kan. Ó máa rí àlùjọ̀nú olórí méje, àlùjọ̀nú olórí mẹ́wàá, àlùjọ̀nú olórí mẹ́sàn-án. All this thing is a very big lies. Mo ti kọ́ yín lẹ́kọ̀ọ́ bá ṣe máa mọ ibi tí àlùjọ̀nú wà. Mo ti kọ́ yín lẹ́kọ̀ọ́ ń bí láì mọye ìgbà bá ṣe máa mọ ibi tí àlùjọ̀nú bá wà. Tó wá sọ pé ẹni tó wẹjú máa rí àlùjọ̀nú. Kò sẹ́nikẹ́ni tó wẹjú tó rí àlùjọ̀nú kankan bí kankan. That is just the truth. That is just the fact. I can tell you. Ẹ̀yin tẹ́ ẹ bá wá láti abúlé, tí àlùjọ̀nú bá wà ń bí kan, tí àlùjọ̀nú bá wà ń bí kan, bí àlùjọ̀nú rèé, ó wà ń bí kan, ẹ máa rí pé tẹ́ ẹ bá ń rìn lọ lọ́nà, ẹ kàn máa dédé sport kan gbáà. Sport yẹn, ó dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní gbóná. Ó lè má ju ẹsẹ̀ bàtà méjì mẹ́ta lọ o. Sport ibi tẹ́ ẹ dé tó gbóná yẹn, àlùjọ̀nú ló wà ń bẹ̀. That is how they detect pé okay, there is a spirit here. Bí wọ́n ṣe detect pé there is a spirit here. Tó bá lẹ́ni tó wẹjú rí òkú, atẹ́gùn, breeze, atẹ́gùn, lẹ máa ṣe máa rí pé atẹ́gùn yẹn máa ń bì wọ́n wó. Bàyáńdá kasakafa dàbàjẹ́sì yìí, kẹ̀yẹ́ndá kasakafa tukùnbí sàpàlìyà, bóńsì kàjàdú, ike kasakafa tuhùsì kàlìyà. Àwòrán ni, image ni, afẹ́fẹ́ ni, ó máa gbèfò. Breeze. Ó máa ń ṣẹlẹ̀ tẹ́ bá àwọn tó ń ṣiṣẹ́ ní mọ́ṣúárì dáadáa ẹ béèrè lọ́wọ́ wọn. Tó máa sọ pé àwọn tó ń ṣiṣẹ́ ní mọ́ṣúárì, òkú kan lọ ra mínírààsì, òkú kan lọ ra kíní kan, is all big lies. But òkú tó wà ní mọ́ṣúárì máa ń jáde. Kọ́ máa gbé síra wọn. Òkú tó wà ní mọ́ṣúárì máa ń jáde. Báwo ni wọ́n ṣe mọ̀ pé òkú tó wà ní mọ́ṣúárì jáde? Atẹ́gùn ni, move. Atẹ́gùn yẹn máa fẹ́. So that is when they will get to know, okay, ẹ̀mí tó wà ń bí yìí ń jáde. Kọ́ gbogbo nǹkan tó bá ti jẹ́ ẹ̀mí, they all operate in atmosphere. Gbogbo nǹkan tó bá ti jẹ́ ẹ̀mí, inú atẹ́gùn ni wọ́n ti ń ṣiṣẹ́. That is why they created them to be in that atmosphere. Mo sọ fún yín, àwọn akẹ́kọ̀ọ́ nípa ẹ̀mí tó ń gbé nínú igi, tó ń gbé nínú afẹ́fẹ́, tó dẹ̀ ń gbé ní orí ilẹ̀. Gbogbo nǹkan tá a bá ti pè lẹ́mìí, inú atẹ́gùn ló ti ń ṣiṣẹ́. So òkú tó wà mọ́ṣúárì ṣó máa ń jáde àbí kò jáde? Òkú tó wà ní mọ́ṣúárì ń jáde. Atẹ́gùn ni, atẹ́gùn yẹn máa fẹ́. A fẹ́ jáde kúrò nínú ọgbà yẹn. They will know pé ẹ̀mí kan ń jáde lọ. Tó bá dẹ̀ fa padà wọlé, wọ́n mọ̀ pé ó ti padà. Pé òkú kan lọ ra sìgá wá, ó lọ ra kankan wá. That is a very big lie. Láfítà téèyàn bá ti kú tán, there is no any other image. Ṣákúdà àyà wà. Ṣákúdà àyà wà àbí kò sí. Gbogbo wa ti máa gbóríṣiríṣi, even my own mother have the same history. So nígbà tá a jọ ń jáde pé kò sí kan tó ń jàkúdà ìyá mi láti fi máa yé mi pé àbúrò àwọn o nínú fámìlì àwọn tó jábọ̀ pé ìgbà tó kú pé ìyàwó ẹ̀ kọ́ ọmọ wálé fáwọn. But up to this ends, we don't have any significant reason to prove that àkúdàáyá is existing. But nínú ìmọ̀ àwa ní bus stop ibi tá a bá dé, nínú bus stop tá a bá dé, which is real, which is truth, wọ́n lè gbé àwòrán èèyàn wọ̀. That is only aspect tí wọ́n ṣe fi ń prove pé okay, there is possibility kí àwòrán èèyàn wà tó ṣe máa ń sọ pé àlùjọ̀nú yẹn ó gbé àwọ̀ ẹlòmíì wọ̀.
That is the spirit coming to another person. The reason why I tell you that it is real and that is the truth. The reason why your spiritual husband does not allow you to get married off to this house, because you have never found somebody your spiritual husband can operate through him. That is why you are not married. Any day your spiritual husband, any day you find somebody that your spiritual husband can operate through him, then you will surely get married. Because all these men you are seeing today, they were danger, they were poison to your life, and you don't even know. But your pastor told you, your spiritual husband wants to kill you, your spiritual husband wants to destroy your life. Ask them, show me if spiritual husband. That is the question you should ask them. Spiritual husband. You read your Bible very well, right? You were told, one de kí fi spiritual husband one kí fi ń ṣèyàn ṣé Ọlọ́run máa wá dá nǹkan tó dá sínú ayé ẹni. That is the question you should ask yourself. Ask this pastor. Anytime tó bá ti sọ fẹ́ pé spiritual husband òjò ṣe gbá spiritual husband òjò ṣe lè òun ló ń ba ayé rẹ jẹ́, béèrè lọ́wọ́ wọn pé kí ni ìdí tí Ọlọ́run ṣe máa dá ẹ ti ní oṣù kì í fi ṣèyàn, àjẹ́ kì í fi ṣèyàn, kì í ṣàṣàṣì tán rán sínú ayé ènìyàn, kì í ṣe pé step mother ẹ ló fi ń jà ẹ, kò dẹ̀ kì í ṣe mother in-law ẹ ló fi ń jà ẹ. So how come tí Ọlọ́run ṣe máa dá nǹkan tí ò dá sínú ayé ẹ? The functioning of spiritual husband in your life is to protect you, is to defend you for any evil not to harm you. And some of you guys, my spiritual husband attack my husband. Yes, your spiritual husband will attack your husband because your husband have evil mind against you, and his own purpose is to protect you. The purpose of the spiritual husband is to protect you, is to defend you for any evil not to harm you. So if your husband want to misbehave, he's going to attack your husband, because he's unable to operate through him. He's going to attack him. You only ask your husband that, sir, kí ni mo ṣe fún yín tẹ́ ṣe ń lépa ẹ̀mí mi? Kí ni mo ṣe fún yín tẹ́ ṣe ń ro ibi sí mi? Ask your husband. Because spiritual husband ní ò lè dédé attack ọkọ ẹ̀ kó má ní kan tí ọkọ rẹ̀ ṣe. Because iṣẹ́ tiẹ̀ ni pé kó protect ẹ̀. And why all water child have spiritual husband? You have spiritual husband because when you go into trance to receive message, then your spiritual husband job is to protect you for any evil power or every other spirit that might feel that you are taking them for granted for coming to their kingdom to pick what is happening. They'll defend you, protect you. Tẹ́ bá ń lọ sí Celestial dáadáa tàbí Kérúbù, ẹ máa gbọ́ pé èèyàn wọnú ẹ̀mí ó dẹ̀ fọ́ lójú. Ẹlòmíì máa wọnú ẹ̀mí ó máa dó máa kú dànù ni. Most of our nǹkan tí kíní ẹ̀ máa ń ṣẹlẹ̀ sí wọn kì í ṣe ọmọ omi because they don't have spiritual husband to protect them. Àwọn tó máa ń ṣiṣẹ́ wòlíì fún ni. Tó bá jọ ọmọ ìjọ Celestial àbí Kérúbù, tó bá gbà wọn láì kán ṣiṣẹ́ wòlíì fún ẹ kó bá lè máa wọnú, ọjọ́ kan ló máa kú tú ẹ. Ọjọ́ kan lè máa gbọ́ pé wọnú trance ò kú, ọjọ́ kan lè máa gbọ́ pé ó kú tó àwọn nǹkan tó pa. Because you don't have angel that can protect you whenever you go into trance to pick message. I need láti kẹ́kọ̀ọ́ tó yẹ kó. So for this reason, vision is real, but presentation ni wrong. Bí wọ́n ṣe present vision fún wa. Because ṣe ni ẹlòmíì, wọ́n ti present vision yẹn fún ẹlòmíì débi pé ó máa wò pé òun ò rí fíìmù wò mọ́. Á lóun ò rí nǹkankan mọ́. Tó bá yẹ kó o ti máa ń rí àwọn nǹkan tó jẹ́ bí fíìmù tẹ́lẹ̀, bóyá àwọn ohun ṣe ìrànràn àbí kó yẹ kó ojú àlá ló wà. Tó bá wà lójú àlá yàtọ̀ sí vision. Wọn kì í ṣe kankan náà. So signal ni vision ó máa gbé wá. Ó dẹ̀ ìmọ̀ àyá dẹ̀ máa interpret nǹkan tí kinní yẹn jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Bó ṣe máa ń ṣẹlẹ̀ fún all pastors nìyẹn. Bó ṣe máa ń ṣẹlẹ̀ sí all pastors nìyẹn. So we can easily come together as one and learn from each other. Don't allow people present visions to you as if they are watching. Share this program and power tap, please. Share the program and power tap. Share the program and power tap. Continue to power tap and share this program. The Lord will bless you. The Lord will reward you. Share with other groups. Tẹ́ bá ti wà, ẹ̀yin tẹ́ wà lórí Facebook. Kí máa ń fẹ́ share live program wa. Èmi máa rò pé bí a torí pé ẹ fẹ́ káwọn èèyàn mọ̀ pọ̀ mọ́ mi ní àbí wọn fẹ́ kẹ́ mọ̀. Ẹ fẹ́ kí àwọn èèyàn mọ̀ pa ẹ máa wo fídíò Sakiki.
ẹ má gbé mi pamọ́, ẹ share fún àwọn èèyàn, àwọn tó bá máa nífẹ̀ẹ́ rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ wọn, tó bá dẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ kán wà lọ́wọ́ ara wọn. So ẹ share fídíò yìí, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Let more people benefit from this. Kíní program àárọ̀ yìí ó máa help a lot of people, torí vision náà fi máa ń, ẹlòmíì wọ́n ti jòkó sínú ayé ẹ̀, vision yẹn dẹ̀ náà fi ń mú. Because àárọ̀ tó bá ti jí lára gbà, hey mọ́mí àìkárọ̀ mà, àríkọ́ yín láti bí ọ̀sẹ̀ kan, ṣé kò sí, ṣàlàáfíà lẹ́wà, mo wà láàrú ṣé o, èmi náà wà lálàáfíà dáàdì. From there vision máa bẹ̀rẹ̀. Ẹ má bínú, mo ríran sí yín ni, ìdí tí mo ṣe ní pé kí n pè yín nìyẹn. Wọ́n máa bẹ̀rẹ̀ àròyé o. By the time tán bá fi máa parí àròyé yẹn, if care is not taken, 200,000, 300,000, 500,000 ó lè bá àròyé yẹn lọ. Wọ́n dẹ̀ ti máa present àròyé yẹn fún ẹ, tó jẹ́ wípé kò sí kan tẹ́ ẹ lè ṣe sí. You just have to do what they ask you to do immediately. There is nothing you can do. You just have to do it according to, because ìran tó máa dẹ́rù bà ẹni, àwọn vision yẹn, they will never tell you vision that will give you joy. They will never give you vision that will give you hope. The only vision they will give to you is a vision that will bring money out of your pocket right now. Any day tí èèyàn bá ti understand nǹkan tí vision jẹ́, you will hardly be victim of pastor, afa or babalawo. I'm telling you this morning. I am telling you this. Bí vision ṣe rí gangan ni mo ṣe ṣàlàyé fún yín yẹn. Sir, why delay in marriage? There is a lot of things that can cause delay in your marriage. Spiritual husband is one of the things that can cause delay in your marriage, but work in a positive way, not negative way, the way they explain to you. Now, láti ìgbà tá a ti máa ń ṣe prógráàmù bíi, mo máa ń sọ fún yín pé mo ń wá ọmọ mi tó come across ọkùnrin tí ọkùnrin yẹn lè fún ní 500,000 lóṣù, tí ọkùnrin yẹn lè fún ní 200,000 lóṣù, tí ọkùnrin yẹn lè fún ní 100,000 lóṣù, tí ọkọ ọ̀nà òdè jẹ́ kó fẹ́. At the end of the day, you now find that bó ṣe come across ọkùnrin yìí o, bí ọkùnrin ṣe ń take care tó, at the end of the day, ọkọ ọ̀run ni ò jẹ́ kó fẹ́. Mélòó ni ọmọ mi tó lè jáde síta kára sáré kí mo ti pàdé ọkùnrin bẹ́ẹ̀, ọkọ ọ̀run ò jẹ́ kí n fẹ́. Ṣáwọn rádaràda tẹ́ pé wọ́n ló tún fowó ẹ̀ tọ́jú yìí náà. Do you know why most of our ọmọ mi tí wọ́n tán ṣe ní ìdílé, kò ṣe pé wọ́n lọ́kọ rárá, kò ṣe pé wọ́n sí serious relationship, but wọ́n máa ń fi àkókò wòlíì wọn ṣòfò. Àwọn ẹ̀dá kan àti pé Ọlọ́run pè wọ́n, Ọlọ́run ìpè yẹn dá wọn lójú fà. Wọ́n rìn nínú Kristẹni, wọ́n rìn nínú ìṣẹ̀ṣe o, wọ́n rìn nínú Kristẹni nìkan. So ìpè yẹn dá wọn lójú fà. Tó o bá fẹ́ fa àkókò wọn ṣòfò, wọ́n kàn máa wò ẹ́ nínú pé they play. Tó bá ti yẹ, ó máa sọ nǹkan tó ń ṣe ẹ́. What really happened is this, tó máa ń cause most of ọmọ mi tó ṣe máa ń ní delay in marriage wọn. Ṣé mọ̀ pé mo sọ fún yín lánàá pé tọ́mọ mi bá máa fẹ́, bí story rẹ bá ṣe deep sí, bí ogun rẹ bá ṣe nípọn sí, ló máa determine bóyá ọmọ mi máa fẹ́ àbọ̀ ọmọ mi ò ní fẹ́. So most of ọmọ mi tó máa ń go into relationship, wọ́n máa ń go into relationship based on beating of that person. Pé ṣe ogun láyé ni. Èmi gan àdúrà náà máa kọ́jọ bẹ̀rẹ̀, òun ló máa kọ́ máa mú lọ sí church tó ń lọ. Kan tó jọ bẹ̀rẹ̀ relationship rárá, òun ló máa mú lọ sí church. Nígbà tí yẹn bá ti present ogun tó le ju wọ́ Jericho lọ. Ìgbà ló máa gbọ́ pé màá bá dáàdì sọ, tó bá lè tẹ̀lé mi lọ sí church wa, màá bá dáàdì sọ, àbí kó mo dẹ̀ láàfáà kan, mo ní pastor kan tí mo lè mú ẹ lọ sọ́dọ̀. Ibẹ̀ náà ti máa bẹ̀rẹ̀. Kó tó di pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣara wọn dọ́gì. Now, along the line, bóyá ilé tó tiẹ̀ wá bá church wa, èmi ń gbà pé ibi tó ti ń tọjà ló ti máa takú tiẹ̀ lójoojúmọ́, tó máa sọ́ra ẹ̀yìn takú ti Jésù. Paracetamol ló lóun wá rà. Ojoojúmọ́ ló máa ra paracetamol bí ọ̀ràn. Ojoojúmọ́ láwọn máa ra gàdá tẹ̀wà lọ́wọ́ rẹ lójoojúmọ́. Tó bá yá bẹ́ẹ̀ sí ní mú jókòó ti aṣàlẹ̀ mọ́ ẹ̀pá náà ni.
nígbà tó bá dẹ̀ ti sọra wọn di onílẹ̀kulẹ̀ tó ojoojúmọ́ náà wọ́n máa kọrin ogun sí ẹ létí. bó ló lè mú mi lọ ibẹ̀ náà ti máa bẹ̀rẹ̀ nígbà tó bá ti lè fi sórí tó yí kẹ̀ǹgbẹ̀ tó gbé kalẹ̀ fún ọ. You start thinking how you can help these people, how you can rescue this person from the problem he's going through. So most of àwọn ọmọ mi bí ogun rẹ bá ṣe tíìkì tó ló fi máa accept yẹ because kò accept yẹ pé òun love ẹ níbẹ̀rẹ̀ ó accept yẹ pé òun máa ràn ẹ́ lọ́wọ́ láti ṣẹ́ ogun yẹn. bí tọ́pọ̀lọpọ̀ ọmọ mi bá dénú marriage wọn nìyẹn. Now tí ọ̀rọ̀ wọn bá bẹ̀rẹ̀ sí ní wọ̀ tó bẹ̀rẹ̀ sí ní mú ọmọ mi yẹn jáde tó bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ẹ̀ from there relationship will start from them. wọ́n á bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ relationship yẹn wọ́n á bẹ̀rẹ̀ sí ní lọ. Now tó bá ti di pé relationship yẹn ti ń last for 6 months tó ti ń last for 8 months ibi tí wàá láti máa ṣe ẹ̀lẹ́lẹ́. Now you are using your own money to sponsor relationship. owó rẹ ló fi ń gbé relationship yẹn. owó ẹ̀ ló fi máa wọ mọ́tò lọ́bẹ̀ owó ẹ̀ ló fi máa lọ́jà tó máa lọ ra oúnjẹ tó máa ra gbogbo ẹ̀ tó máa ṣe gbogbo ẹ̀ owó ẹ̀ ló fi ṣe gbogbo nǹkan yẹn. At the end of the day wá discover pé ẹni tó ń ṣe gbogbo nǹkan yìí fún ó tún lẹ́lòmíì tó ń fẹ́. bí nígbà táwọn àtẹjọ́ ń gbélé bá discover pé àbí àwọn tó ibi ilé tẹ́ni tó máa ń wá yẹn tó bá discover pé àǹtí yìí ń try gbogbo ló máa ṣe oúnjẹ ó máa fọṣọ ó máa ṣe everything àwọn náà máa ṣòfófó fún ẹ. Bẹ́ẹ̀ni tẹ́ ń fẹ́ yìí ń gbóbìnrin mi wálé ibi tí wàhálà ti máa ṣẹlẹ̀ ọmọ mi ò dẹ̀ kí n gbọ́ nǹkan bẹ́ẹ̀ sọtiri bọ́tà náà tiẹ̀ ó gbé sílẹ̀ jà mà ó lè má jà but ìgbà tó bá wu ẹsẹ̀ á máa gbọ̀n ẹsẹ̀ yẹn ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbọ̀n nígbà tó bá sọ fún pé bọ̀dá tẹ́ ń fẹ́ yìí ń gbóbìnrin ó ń gbẹ́ lòmíì wálé ibẹ̀ ló ti máa gbaná jẹ. So from there á bẹ̀rẹ̀ sí ní tirabọ̀ a máa wò pé ṣé lóòótọ́ ni tó bá ti wá discover pé òótọ́ ni pé bàbá yìí kàn ń fi àkókò òun ṣòfò ni á break ẹ̀. a ní no I can't continue here as at that time ó ti lè put over $1 million into that relationship by cooking, by buying clothes, by buying things for this guy. ó sì lè mú lọ́dọ̀ àfáà kan ti ṣiṣẹ́ gbàdúrà ṣe everything àti ná owó títí ẹ̀. When you now discover all these things you have to leave that marriage. ṣọ́kọ̀ ọ̀run ni ò wá jẹ́ kó marry ni àbí nígbà tó discover pé ibi yóò kì í ṣọ̀nà. tó o bá dé lọ sọ́dọ̀ àwọn pastor you will not be able to tell pastor that sir this is what I have gone through with this guy, this is what I have put into this guy life, this is what I see that prompt me to leave this relationship. You will not be able to tell the pastor. But nǹkan tó máa kí ìwọ sí ni pé ọkọ ọ̀run ni òjò orí fẹ́ ṣọ́kọ ọ̀run ni òjò orí fẹ́ dàbí ìgbà tó discover pé ìyànra dáadáa kan ló ń bá kiri. That is nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí ọmọ mi. That is nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí ọmọ mi gangan nìyẹn. bó ṣe máa ṣẹlẹ̀ lórí kìíní náà tó bá tún yá tó wá ìsáná wo mi jẹ́ lè ṣe ìrànlọ́wọ́ fọkùnrin kankan mọ́ aláìmoore ní àwọn ọkùnrin o ọ̀rọ̀ wọn ti sú mi o kíní kan náà ń ṣe o ìgbádà kan náà àwọn tó ń pè mí ẹ má pè mí mo wà lórí live sí mo ṣe fẹ́ gbé kọ same life yìí náà mo fi ń stream ẹjọ́ àbí same number yìí náà mo fi ń stream so ó ti máa made up mind ẹ pé no òun ò lè ṣe ìrànlọ́wọ́ kankan fọkùnrin kankan mọ́ bó ṣe wà yìí òun ti tó bá tún yá tó bá tún wá pẹ̀lú àròyé pẹ̀lú ẹjọ́ wèrè náà you just have to accept them náà ni ṣọkọrun ló wá ní kó má má rí. The reason why tí àwọn pastor ṣe máa ń lo ọkọ ọ̀run gẹ́gẹ́ bí strategy to extort money from you I will tell you now because kíní yẹn ó ṣẹlẹ̀ ní spiritual realm now. Nígbà tó jíṣẹ́ you see the sign. We have over 1,000 spirits that can have sex with women. Over 1,000 spirits. Some come for disappointment, some come for hatred, some come for different things to hijack your glory. Over 1,000 spirits in it. Tí wọ́n lè bá obìnrin sùn lójú oorun. But how will you know that this one is spiritual husband? Your spiritual husband have sex with you. Má gbàgbé pé even before spiritual husband will have sex with you. Ìmọ̀ àyà rẹ ti ṣiṣẹ́ pẹ̀lú kan tó jọmọ́ bẹ́ẹ̀ kó tó sùn. That is just the truth. That is just the fact. Kó tó lè bára rẹ pé o ní ìbáṣọ lójú oorun ìmọ̀ àyà ó ti fi gbà wọn kan ní feelings kìíní yẹn maybe through movie tó wò àbí through ọ̀rọ̀ tó gbọ́ tàbí
àwọn nǹkan bóyá ara rẹ̀ dẹ̀ jí sí nǹkan pé báwo ni kò bá ṣe rí kí nǹkan tiẹ̀ wọlé síbi ilé ní ara máa ṣe kìchìkìchìkìchìkì. Nígbà tó o bá ti lè ní àwọn sign ní time tó o bá sùn, those things is still in your brain, ó máa fà á. Ìdí tá a ṣe máa wá ń lọ mọ́ ọkọ ọ̀run ni wípé while you are sleeping, there is a picture of a giant guy, very handsome guy. You see why the ejaculation is moving on you. Had it been there is no picture or image you see, we will have said it's imagination. It is what you have in your mind that reflects in your brain and appear in your dream. But because there is a picture of a very handsome guy, giant, have the feelings of the ejaculation, la ṣe sọ pé ọkọ ọ̀run ni. But did you know, up to today, our tashi ni mo a ṣe ń wá. We want to know exactly what's happened. Someone like me, I'm not 100% agreed with spirituals, because I believe all spirit works through atmosphere. Atẹ́gùn ni most of àwọn ẹ̀mí yẹn ń bá ṣiṣẹ́. So for this to have image, and mo kì í máa fi 100% believe, but mo ṣe ń wá ìmọ̀ kún ìmọ̀ fún nǹkan tó lè fún mi ní more explanation. Tó lè fún mi ní more explanation, because ọkọ ọ̀run yẹn tí obìnrin bá wẹ̀ lálẹ́, tó wá pé obìnrin tó lọ́kọ ọ̀run tó bá wẹ̀ lálẹ́, bóyá wá jókòó kan kí ni ẹ máa ń ṣẹlẹ̀ ní most of the time téèyàn bá wẹ̀ lálẹ́ pé ó fẹ́ sùn tó bá wá ń cream lọ́wọ́, ó kàn máa rí pé bó ṣe ń pa ẹsẹ̀ tó ń gbé ẹsẹ̀ sókè tó ń rọ́ọ̀bù ẹsẹ̀ yẹn, ó máa ń ṣe time téèyàn bá fẹ́ rọ́ọ̀bù ẹsẹ̀ kí ni yẹn máa ń ṣẹlẹ̀ jù, tó bá ti ń gbẹ́sẹ̀ sókè tó jókòó sókè tó ń rọ́ọ̀bù ẹsẹ̀ yẹn, ó kàn máa rí, ó máa rẹ̀ pé ìgbà tí pé nǹkan kan dá yẹn kọjá. Because atẹ́gùn ni ó máa ní feelings ẹ̀ pé nǹkan kan dá ẹ kọjá. Tó bá dẹ̀ wo kíní yẹn lọ bẹ́ẹ̀ yẹn, ó máa rí pé kíní yẹn lọ sórí bẹ́ẹ̀dì yẹn, ó lọ lie down. Iṣẹ́ ọkọ ọ̀run ni. Iṣẹ́ ọkọ ọ̀run ni. But àti ní àwọn nǹkan tó lè fi ẹ̀rí kíní yẹn múlẹ̀ dáadáa. So àwọn ẹ̀rí tá a rí tó fi múlẹ̀ òun ni ojú àlá yẹn. By vision kó o máa rí iná lójú àlá, ó lè rí ọkọ ọ̀run yẹn. It's only that shadow. Yes, àwọn èèyàn máa ń rí shadow tó jẹ́ image èèyàn, ó kàn máa rí image èèyàn tó máa move lára ògiri, but you never see that person with your two naked eyes. But through dream you will see a very handsome guy. Nígbà bí ó lè gbé àwọ̀ x ẹ wá tó jẹ́ ẹni tó ti fẹ́ rí, ṣe àwọn bí tá a ti convince nìyẹn, ibi tí confusion ẹ̀gbọ́n ti wá gangan náà nìyẹn. Because nígbà mi ó máa gbé mi image ẹni tó ti fẹ́ wá. So èmi máa pé tó gbé image ẹni tó ti fẹ́ wá yẹn, pé bóyá your memory, your relationship with that person, the love you have for that person when you are with that person, bóyá òun ló ṣe ń reflect sínú brain yẹn, because àwọn kan míì wà ó máa store sínú brain ní 200 years kò ní kúrò ń bẹ̀. Even after téèyàn bá kú, there are some things that you can still get in your brain. Èmi máa wò pé bóyá nítorí ìfẹ́ téèyàn ní sí ẹni yẹn, láfta tẹ́ ẹ̀ wá sí mọ́, bóyá lẹ́ẹ̀kankan tó bá kàn tí ẹ̀ rántí ìgbà tí wà àti bọ̀bọ́ yẹn ń gbádùn ara ẹ̀, lágbájá dẹ̀ dáa ní dọ́gìn o, tó bá gbá mi mú báyìí yé gbogbo ẹ̀ máa ṣe jọ̀jọ̀jọ̀jọ̀, tẹ́sẹ̀ mi máa gbọ̀n pípípípípípípípí. Maybe once in a while when you have that feelings, pé there was a time I dated a guy. That guy is very good when it comes to dogging. Perfect one. Excellency. Ó máa wà mí bí ìgbà tí àbókí bá ń wá ẹṣin ní. Mo máa wò pé bóyá táìmù tẹ́nìyẹn bá ń rántí ló reflect ní brain yẹn again. Tó ṣe gbé picture ènìyàn wá. Because in most cases, tó o bá ti lo picture X yẹn, ó máa lo picture ẹni tó ń fẹ́ sìn. Àbí ẹni tó sì ní lọ́kàn tí wọ́n gan wò pé bọ̀bọ́ yìí máa ń wò mí ní gbogbo ìgbà. Ṣé ti dára nìyẹn? Àwọn nǹkan tó máa ń lò jù nìyẹn. Ṣé tí ó ti fi past tense, present tense and future views ó ti gbé sí. Ó máa lo picture X yẹn, ó máa lo picture ẹni tó ń date sí, ó máa lo picture ẹni tó ń ní lọ́kàn pé ṣé bọ̀bọ́ yìí láìpẹ́, kí lẹ́tí bọ̀bọ́ yìí máa ń wò mí ní gbogbo ìgbà.
àbí kó jẹ́ pé ẹni tó ò tí ì sọ fún ẹ pé òun fẹ́ fẹ́ tó bá rí akàn fún ẹ nìkan ní akàn fún ẹ lówó ni ẹni kan ẹni máa kí ẹ ìgbà míì tó bá débi kan tó fẹ́ jókòó ló máa wá jókòó fún ẹ ó máa ń láàkì kó wà pẹ́ bọ́ kò tó sí ẹ kò lóun fẹ́ fẹ́ o ṣùgbọ́n wá kàn rí pé lójú oorun ó sa ọ ní dọ́gìn bàjẹ́ kéèké kékeré gbogbo ẹ̀ ló gbẹ́nu sí. So àwọn nǹkan yẹn ó sì ń jẹ́ kémi máa wò wípé ṣé kò ṣe pé past experience àwọn èèyàn or your present experience ló ń reflect níbi èèyàn téèyàn ń rí lójú àlá mi tí agree 100% pé spiritual husband lè ṣe iṣẹ́ yẹn. àbí ẹ̀yin tẹ́ máa experience ìbásùn ojú oorun ṣó yàtọ̀ sínú nǹkan tí mo sọ yìí ẹ̀yin tẹ́ ti ní rí tó ti jẹ́ past tense ṣó yàtọ̀ you á lé sí strange face tó rí rí nígbà tó bá máa gbé gbólàdé kò kọ́mọ̀ nǹkan tó kọ́mọ̀ jù ni pé ìsídà pé ẹni tó ti fẹ́ rí tàbí ẹni tẹ́ ń fẹ́ra lọ́wọ́ tàbí ẹni tó jẹ́ pé ó ń wù ẹ́ láwòjù tí wọ́n gan wò pa ṣé bọ̀bọ̀ yìí ní interest nínú mi ni àmì àwọn nǹkan tí ọkọ ọ̀run yẹn máa ń gbé wá nìyẹn. So tó bá lè pé nǹkan yìí ló máa ń gbé wá jù ṣáà ní máa wò pé bóyá nítorí connection tó wà láàárín àwa àtẹnìyẹn ló ń reflect mi tí sure 100% but eléyìí tá a ṣàwòpòkè a ní 80% of it pókè o spiritual husband ni why tí wọ́n ṣe ń lò láti scam obìnrin pé nígbà tó o bá jẹ dọ́gì yẹn tán lójú oorun nígbà míì gan tí àwọn èèyàn bá wà tó yẹ pé bí àwa tèèyàn ló sùn bóyá ẹnìyẹn jí that time tó lọ tọ̀ tó bá dé tí wọ́n dẹ̀ wà lójú oorun tó ń jẹ dọ́gì yẹn lọ́wọ́ ó máa dún nígbà tẹ́ pé wọ́n ń sa sí ọ lójú ayé gan bí ni o. Reason tí àwọn èèyàn ṣe kí ń ṣe fídíò wọn there are some people tí wọ́n ti experience nǹkan yẹn pẹ̀lú àbúrò wọn tàbí ẹ̀gbọ́n wọn tí wọ́n dẹ̀ ṣe fídíò ẹ̀ but wọ́n máa ń padà kàn gbáko ni if you try that nonsense nǹkan tójú rẹ máa rí òní lè sọ́tọ̀ tó bá rẹ́ni tó ní move sex lójú oorun kó wá mú fóònù àkọ́kọ́ fóònù tó fi ya yẹn ná fóònù yẹn ogun ọ̀run máa lù pa tó bá rí fóònù yẹn lò lẹ́yìn oṣù kan tó ya fídíò yẹn fẹ́ mọ̀ nǹkan tó kọ́ ṣe bọ́ọ̀ bá jí ó máa fọ́ tó máa bàjẹ́ yẹn mọ́ bí a mọ́tò ló máa tẹ̀ ní o bí a kò máa dé okùn akọ́ èdè wá fóònù yẹn sì tó mọ bó ṣe rìn kọ̀ọ̀kan máa ṣe fóònù yẹn kan ìwọ fúnra ẹ tó ṣe fídíò yẹn náà tẹ́mi rẹ ò bá lọ sí wàá múra o tẹ́mi rẹ ò bá lọ sí wàá múra fún ẹni tó yẹ pé bóyá o lọ tọ̀ ni o wá rírun kan bẹ́ẹ̀ wá ló fẹ́ ṣe fídíò ẹ̀ kó bá lè fi hàn òun kọ́ o kò ń ṣòwò kò mẹ́ni ti nípa kan tó máa ṣe ẹ̀sẹ́ nìyẹn o kí ló ṣe iṣẹ́ yẹn kò ń ṣe nǹkan tèmi lè sọ lórí ètò yìí but ní gbogbo àwọn nǹkan tí àwa ti rí nínú ìrírí àti àwọn èèyàn tá a ti meet there is a record pé ó ṣe fídíò ẹ̀gbọ́n ẹ̀ tàbí àbúrò ẹ̀ nígbà tí yẹn ní ìbásùn ojú oorun kan tó jẹ́ kó kan àgbákò tó kànú tó bá dẹ̀ ti wá experience irú rẹ̀ rí tó experience irú ẹ̀ rí bóyá ẹ̀gbọ́n rẹ̀ ló ní ìbásùn ojú oorun ni tàbá tó dẹ̀ ṣe fídíò ẹ̀ nìyẹn tó wá ń face challenges tó ju ẹ̀mí rẹ̀ lọ nísìnyí you can reach out to me o àwọn nǹkan tí Ọlọ́run bá fi sí ìkáwọ́ wa tá lè fi ṣe ìrànlọ́wọ́ fún ọ á ṣe é torí ó lè jẹ́ àìmọ̀ rẹ náà ni àwọn ẹ̀mí yẹn ò dẹ̀ kí wò pé bóyá o mọ̀ àbó o mọ̀ so bí n pé kíní yẹn máa ṣẹlẹ̀ séèyàn lójú oorun tó bá wá jí sáyé tó bá wojú ara rẹ wà rí pé ó ti tutù àmì ọkọ ọ̀run nù ìbásùn tí a fi ìdí rẹ̀ lélẹ̀ pé ìbásùn ọkọ ọ̀run nù because táwa rò pé ó jẹ́ reason ẹ̀ pé kíní yìí àwọn tó ń ṣe fún ẹ láyé tó wà ẹ̀wọ̀n ọ̀mọ́ ṣe torí òun máa takú síbẹ̀ ni o ọkọ ọ̀run ò gbọdọ̀ gbá lówà rẹ̀ mú àwọn kan ti wà addicted to it they don't want any man to touch them again wọn kó má ti sunrun ìṣẹ́jú méjì báyìí ọkọ ọ̀run yẹn ti dé yẹn dẹ̀ máa rún tárún gidi tó bá wá rún tó wá sunrun àlàáfíà today to tomorrow I have never seen anybody that have sex through spiritual husband tó sọ fún mi pé nígbà tó ń jí o inú kan òun nígbà tó ń ṣe kíní kan òun ṣàárẹ̀ wọ́n dẹ̀ nítorí ìbásùn ojú oorun ẹ lòun ṣe mí tí àbíkó ní òun máa ń gbẹ torí pé òun ní ìbásùn ojú oorun lòun ṣe ń gbẹ I have not heard about that before. ní ti gbọ́rí
lẹ́yìn tó yẹ pé ó máa jẹ dọ́gì yẹn tára ẹ máa balẹ̀ tó tún máa sunrun àlàáfíà tó máa sùn tó máa họrún. á sùn tó máa họrún tára rẹ máa balẹ̀ seriously. But we do have people tí wọ́n máa ń ní immediately after dream ejaculation they have miscarriage. Kí ló ṣẹlẹ̀ láàrin? I told you we have over 1,000 spirits tó lè bá yàn sùn. Iṣẹ́ yẹn ò kí ń ṣe iṣẹ́ ọkọ ọ̀run. Àwọn ẹ̀mí lè lò ó láti lè má jẹ́ kéèyàn lọ́mọ láyé, kì í ṣe iṣẹ́ ọkọ ọ̀run. Ìdí ni pé ọkọ ọ̀run èégún orí ẹni tó bá ti disvirgin. Ọkọ ọ̀run ò kí ń gun abo tó bá dì sínú. Kò dẹ̀ kí ń gun obìnrin nígbà tó bá ń ṣe menstruation. Tó bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, you can never have experience pẹ̀lú ọkọ ọ̀run. But we have other spirits tó máa ń ṣe irú kan bẹ́ẹ̀ yẹn. Because àwọn ní táìmù yẹn ó lè pé táìmù tó go yẹn wà ní tó go yẹn ń bọ̀ tó ń dẹ̀ fẹ́ kó wá. Á stop ẹ̀. So tí obìnrin bá ní miscarriage through ìbásùn ojú oorun, nǹkan méjì wà tó wà pẹ̀lú irú obìnrin bẹ́ẹ̀. Even though tí ọkọ tó fẹ́ lójú ayé bí, tí ìyẹn gan bá jó níwàkuwà, ó lè wà kí irú kan bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Àwọn obìnrin wọn máa ṣe flexible kí náà máa ń pè wọ́n. Àwọn obìnrin mi wà tó yẹ pé ara wọn rọ̀ gan. Tó bá ti lóyún, in fact obìnrin mi gan for like tó bá ti discover pé òun lóyún for like 3-4 months kò ní ní ìbásùn pẹ̀lú ọkùnrin I mean. Kò ní nìkan tó mọ̀ pé tóun bá ní ìbátó pé ara ẹ̀ rọ̀ yẹn ó mọ̀ pé òun máa ní miscarriage. Nǹkan tí àwọn obìnrin mi ò dẹ̀ tí ì detect ara wọn dé level èdè nígan nìyẹn. Obìnrin mi ò tí ì detect ara ẹ̀. Ṣé mọ̀ pé oyún máa ń wálẹ̀ lára èèyàn gbà mí tẹ́jẹ̀ ò dẹ̀ ní jáde lára ẹ̀. Oyún máa wálẹ̀ lára èèyàn tẹ́jẹ̀ ò ní jáde lára ẹ̀ tẹ́pọ̀ nǹkan lè máa mọ̀. Èmi gan lè jẹ́ bí abi 2 days or 3 days later gan tí ẹ̀jẹ̀ yẹn ti dúdú ló ṣe máa jáde díẹ̀ tẹ́ni ẹ fi máa mọ̀ pé òun ní miscarriage. Kò kí ṣe pé gbogbo oyún ló máa wálẹ̀ ẹ̀pẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀jẹ̀ lóyún ẹ̀jẹ̀ máa jáde. So sáwọn èèyàn bá ń sọ̀rọ̀ kan mẹ́rin fún wọn máa ń try láti share experience mi pẹ̀lú wọn pé okay àwọn kan báyìí lè ṣẹlẹ̀ nígbà àwọn kan báyìí lè ṣẹlẹ̀ nígbà. Ó lè má jẹ́ pé táìmù tó oyún yẹn gan wà ilẹ̀ ẹ̀ṣẹ̀ ńlá láyẹn. Oyún yẹn lè ti wálẹ̀ before that time pé during time tẹ̀yìn àtọkọ yín jọ ń ṣe eré tẹ̀ ń kó síra yín kó gbà kó gbọ́lẹ̀ pé táìmù yẹn lóyún yẹn gan ti wálẹ̀ tẹ̀jẹ̀ kan jáde ni. Ẹlòmíì ẹ̀jẹ̀ máa drop ó kàn máa rí stay yẹn ni ó máa rò pé bóyá force tí òun àtọkọ ní ṣẹlẹ̀ ló kàn kọ sí ẹ̀ kò lè nǹkan kò pọ̀ bí pàtẹ́ pé kàn di pé normal stay ni kò ní mọ̀ pé oyún ti wálẹ̀ lára ẹ̀. So tó bá yẹ pé wọ́n máa gbé sórí ọkọ ọ̀run wọn. Obìnrin láti mọ irú ara tó ní. Àwọn obìnrin mi wà tí para wọn rọ̀ tẹ́ pé ìmílẹ̀ tó bá ti lè lóyún báyìí wọn ò gbọdọ̀ ní ìbásùn náà tán tí tóyún yẹn bá ti wọ like 3 months to 4 months. Cause wọn ara wọn rọ̀ gan. Obìnrin mi wà tẹ́lẹ̀ tó bá lóyún tó bá lọ náà paracetamol oyún yẹn máa wálẹ̀ lára ẹ̀. Yes irú àwọn obìnrin tá à ń sọ nìyẹn. Tóbìnrin mi bá lóyún tó bá lọ náà paracetamol oyún yẹn máa wálẹ̀ lára ẹ̀. Am I making sense here? Ẹ̀yin lóbìnrin ẹ̀yin lẹ́lẹ̀ mọ́ mọ́ọ̀chì nípa nǹkan tí mo sọ yẹn bọ́ sí. Níbi tí àwa gbìyànjú láti ní ìmọ̀dé láti lè ran àwọn èèyàn lọ́wọ́ láti má bàa mislead àwọn èèyàn pé ká má bàa máa gbé gbogbo kan wá sórí pé ẹ̀mí kan ló bá wa sùn tóyún yẹn ṣe wálẹ̀ ni àwa ṣe ń rin àwọn ìrìn àjò yìí láti ní ẹ̀kọ́ yẹn láti lè jẹ́ ká mọ àwọn nǹkan míì tó lè ṣẹlẹ̀ tí iṣẹ́ mi ló kọ̀ sí ẹ̀. Bọ́ pásítọ̀ rẹ máa sọ pé ẹ̀mí kan ló ṣe ẹ́ kíní kan ló ké ẹ̀ka lọ mú kíní kan wá ẹ lọ ṣe kíní kan wá. Ẹlòmíì tẹ́ pa ara ẹ̀ wà ara ẹ̀ soft ẹ̀ pé bí orí kan fún ẹ tó kó paracetamol jẹ ẹlòmíì náà paracetamol 3 lòun máa ń lòun tiẹ̀. Wọ́n máa sọ fún ẹ pé tí n bá lo paracetamol 2 kò kí ń ṣiṣẹ́ lára mi tí n bá lo 3 ló máa ń lẹ́gbẹ́ 3 ló lọ kó jẹ nígbà tó lóyún sínú oyún yẹn máa wálẹ̀. Tọkàn rẹ̀ ò dẹ̀ ní lọ́bẹ̀ pé paracetamol tó lò ló jẹ́ kó oyún yẹn wálẹ̀ tó dé máa sọ pé ẹ̀mí kan ló bá ń sùn kíní kan ló bá ń sùn jẹ́ kó ní miscarriage. Mi kì í fẹ́ kí a máa nígbàgbọ́ nínú àwọn kọ̀ọ̀kan mọ́sẹ̀sẹ̀ tó bá ti ń di ọ̀rọ̀ ẹ̀mí ọkọ ọ̀run òjò olóyún ọkọ ọ̀run òjò bímọ ọkọ ọ̀run òjò lọ́kọ ṣé Ọlọ́run máa wá dá nǹkan tí ò dá sínú ayé rẹ̀ tipátìkùkù ni nǹkan tó béèrè fún Ọlọ́run á wá dá sínú ayé ẹ̀ kó máa bàyẹ̀ láì wọ́n kí fi ṣèyàn àmúwá látọ̀run ni. So àwọn ibi tí mo fẹ́ ká gbé fètì wá sí lélẹ̀ pé Ọlọ́run ò lè dá nǹkan tó tún máa wá bà mí láyé jẹ́ sínú ayé mi kẹ́
ká ní nǹkan tí oṣó fi máa ń ṣèyàn ni àjẹ́ fi máa ń ṣèyàn ni acceptable báwo pé àtórí pé oṣó máa fi ń ṣe àjẹ́ máa fi ń ṣe. ẹ̀yin gifters ẹ máa gift wa lórí ètò yìí ní àárọ̀ yìí, ẹ má jẹ́ kí tiktok flag program wa ní àárọ̀ yìí. ẹ̀yin gifters ẹ bá wa bẹ Ọlọ́run á bùkún yín o, ẹni tọrọ jẹ, ẹni tọrọ mú, ẹni tọrọ ná, ẹni tọrọ lò, ẹni lákìsà kẹyà aṣọ. Kí n tó bẹ̀rẹ̀ joining of announcement wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mo fi voice note ilẹ̀ sórí whatsapp group yìí, whatsapp group wa ní òru àná ọdún àti ọ̀sán. mo ti ní lọ́kàn pé mo máa sọ̀rọ̀ pa ẹ̀bọ̀ bí n pé mo busy kò jẹ́ kí n lè ráyè fi voice note yẹn lẹ̀ ní gbogbo alẹ́, bọ̀ mo filẹ̀ ní òru. ẹ jọ̀ọ́ ibi tí mo wà yìí prayer house wa níbí, àwọn àlejò náà máa ń dé síbi bí ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tí àwọn èèyàn ò bá sí ní ibí ilẹ̀ máa ń rí mi tí mo wá síbí, tí mo máa wá ṣe live ní ibí yìí. tí àwọn èèyàn bá ti wà níbí ẹ ní rí mi pé kí n wá ṣe ọba òní èèyàn gan máa dé síbi gan lónìí, bóyá òní àbọ̀là mi mọ́. most of àwọn tó bá dẹ̀ wá láti abroad they prefer to stay here down kí wọ́n ní bí a mo lọ lodge wọn sí hotel àbí because we have standby generator, we have AC, we have fan, we have everything tó lè fi jẹ́ mí ní house téèyàn kàn lè fi sáré ṣe prayer for 3 or 4 days tó fi máa lọ. but rent wa níbi ti expire, we were paying 300 before, wọ́n dẹ̀ ti increase ẹ̀ sí 400 per annum. but mo ti drop ẹ̀ sórí whatsapp group wa ní òru fún ẹni tí Ọlọ́run bá máa lò láti lè ràn wá lọ́wọ́. and ó dẹ̀ ní prayer tá a máa ṣe, mo ti ní any receipt tí àwọn èèyàn bá máa drop, you can send your prayer request through the receipt, so we'll be able to pray for those that are supporting us to be able to retain this apartment. prayer house wa last time tí mo gbé ọ̀rọ̀ roof wa tí mo náà fẹ́ ṣe roof, people are not responding since that time. mo dẹ̀ sọ fún àwọn ọmọ tó lábẹ́ sọ, I'm not bringing the issue of that prayer house, I'm not bringing it to social media again. tó bá jẹ́ 2 years 3 years ni Ọlọ́run ṣetán láti complete ẹ̀. but thank God we're able, the roof is gone, the window is gone, now they start doing the plastering. so the stress tó wà lórí mi lórí ìyẹn kò jẹ́ kí n lè sọ pé bóyá mo tún máa respond sí ibi. as I'm talking to you only today alone on the prayer house I have to pay about 2 million naira fún àwọn nǹkan tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀ yẹn lónìí yìí nìkan, which I can't bring it to social because the only roof nígbà tá a fẹ́ ṣe roof yẹn nìkan ni mo gbé wá, and people are not turn up. and since that time I made up my mind that I'm not. tó bá yẹ pé àwọn ìyá wa tán sọ pé ó máa yẹ ká lọ ra ilẹ̀ ká ṣe àwọn kan bẹ́ẹ̀, mo dẹ̀ kó fẹ́ kọ́ open náà fún èmi tí ń ṣe lọ láyé ara mi o. but since tó dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn I made up my mind I'm not bringing it to social media again. Ọlọ́run ò dẹ̀ ní dáwọ́ rẹ̀ dúró. but eléyìí tó jẹ́ ibi tí àwọn èèyàn ń dé sí yìí I need only one person, bó jẹ́ èèyàn méjì, tó bá jẹ́ èèyàn mẹ́ta dàbí anything kan tí agbára yín bá gbé tẹ̀lé fi support wa láti retain here. I am not living here, mi kì í gbé níbí, kò ṣe ibi tí mò ń gbére. ṣe tá bá fẹ́ ṣe àwọn special program máa rí ibi tí mo gbà. I'm not living here, ibi tí a ti fi ń gbàdúrà nìkan àwọn èèyàn náà máa ń dé síbí. so ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, and me I don't want to face anybody. mi kì í fẹ́ kéèyàn rò pé àṣẹ torí pé àwa ṣe prayer lọ́dẹ̀ lẹ́ẹ̀kan ló ṣe wá ń sọ pé ká wá sanwó ilé àbí nǹkankan. I don't want to do that. torí ẹ̀ mo ṣe ni pé let me put it to social media fún àwọn tí agbára wọn bá gbé. ó ṣe ó lè jẹ́ ẹni tó dé bírí ló máa wò pé wẹ́ Ọlọ́run ṣoore eléyìí fún un, let me do it for people. so I am begging all our mothers, mo ń bẹ̀ yín nítorí Ọlọ́run, mo fi Ẹlẹ́dàá ọmọ yín bẹ̀ yín, mo fi gbogbo nǹkan tí ẹni tó ń dùn yín nínú mo fi ń bẹ̀ yín, gbogbo nǹkan tí ẹ̀ ń béèrè lọ́wọ́ Ọlọ́run náà, eléyìí tí Ọlọ́run ti ṣe àti eléyìí tó sì fẹ́ ṣe fún yín nírọ̀rùn, mo fi ń bẹ̀ yín lónìí. I need those that can help us to pay the rent of this place. ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ilé tí a fi ń gba àwọn àlejò ni. gbogbo orí tó bá dẹ̀ gbé use ibi yìí náà Ẹlẹ́dàá wọn á máa súre fún yín o, Ẹlẹ́dàá wọn á máa lànà fún yín, Ẹlẹ́dàá wọn á máa pèsè owó fún yín o. ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu, ẹ ní tọrọ ná, ẹ ní tọrọ lò ní àṣẹ Èdùmàrè. kò sí gbogbo ohun tá a bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run ọ̀run máa ṣe fún wa nírọ̀rùn ní àṣẹ Èdùmàrè. so mo fi tóbi Ọlọ́run mo fi ń bẹ̀ wá ní àárọ̀ yìí. if you want to help us you can ask for our details because mo ti lẹ́yìn Facebook nǹkan tá a lè fi details sí. TikTok continue to flag our accounts torí pé a ní account number ní orí òkè yẹn, so mo dẹ̀ ti yọ kúrò láti lè jẹ́ kí wọ́n lè free
account mi. So fún ẹni tí Ọlọ́run bá ràn lọ́wọ́ tí ó fẹ́ ṣe eléyìí fún wa, I will appreciate it. So God will bless you. God will bless every one of us by the special grace of God. Ní tọrọ jẹ́ o. Joining of our widows wa, a ti parí àwọn first 3 months wa, a ti parí ẹ̀, but we have another continuity of widows for this month. Fún àwọn tí wọ́n bá rò pé you want to pay salary, I think each widows is taking 10,000 naira each, and we have 18 fún previous one wa. We have 18 widows for previous one tá a ṣe kọjá. So this one we have 6 people now. We have 6 people. No, we have 6 widows. About that 3 people is taking care of 6 widows now. Not all them one. We have 6 or 7 widows. So if you have interest that you want to be blessing widows on this platform, if you want to bless them through me, fine. If you don't want to bless them through me, you can ask for their phone number, then I will send this to you. So nígbà tí a bá san salary fún àwọn tó wà pẹ̀lú mi lákùtè níbí, mo máa ń ṣe videos wọn. A ṣe video àwọn tó bá wà lákùtè, because aláwọn tó yẹ pé Àkúrẹ́ náà wà, aláwọn tó wà lÉkòó níbí náà, aláwọn tó wà Ìbàdàn, so a ní wọn káàkiri pé a ní access láti ṣe video fún àwọn yẹn. We only transfer money to them. But àwọn tó wà lákùtè níbí, mo máa lọ ń ṣe video because I want them to pray for everybody tí wọ́n participate nínú program yẹn. So ìyẹn jẹ́ journey tí a tún bẹ̀rẹ̀ sí ní rìn ní orí ti àwọn widows. So orphanage home wa on Saturday, which is first Saturday of October, ìyẹn náà wà ń bẹ̀ náà. Mo nígbàgbọ́ pé Ọlọ́run máa ṣèrànlọ́wọ́ fún wa, Ọlọ́run máa gbọ́ àdúrà gbogbo wa ní àṣẹ Èdùmàrè. Ojú òní tì wá o, àní rohun gbé sọnù bí kì í ṣe bí ọmọ ní àṣẹ Èdùmàrè. Mo sọ ń bí lánàá, iṣẹ́ ẹ̀bẹ̀ àwọn àgbà tá a ṣe, tí àwọn èèyàn kan ń yọ ìdí fún iṣẹ́ ẹ̀bẹ̀ àwọn àgbà after àtúnṣe. Àkọ́kọ́, nǹkan bíi 3 àbí 2 ló kọ sí ẹ. Àkọ́kọ́ ni pé kíní yẹn is not acceptable. Wọn gbà ló yẹ kó yọ ìdí. So mo sọ bí láti gbogbo àwọn tí wọ́n pé ẹ̀bẹ̀ àgbà tí wọ́n ó ń yọ ìdí, trying to reach out to me, I will tell you what to do. You need to do that prayer again. Ẹlẹ́nkejì tó yẹ kó tún yọ ìdí ni pé ẹlòmíì, àwọn nǹkan yẹn ti pọ̀ ju ọṣẹ lọ. Ọṣẹ ló yẹ kó pọ̀ jù, but àwọn nǹkan yẹn ló pọ̀. So bí Olúwa ti gbé àtọwọ́gbà for àwọn èèyàn tó bá reach out to see me, I will explain to them what they need to do again. So they need to do that prayer. And between now to on the 15th of this month, because I'm a party placenta program near on the 15th. So we have another 3 days program from placenta on the 15th, 16th, 17th of this month. Ó yẹ ká ṣe ní last month, but being pé I'm not too feeling fine, mi ní strength yẹn láti ṣe program yẹn ní àṣetún postpone wá sí this month. So by next week now, a máa bẹ̀rẹ̀ 3 days program yẹn láti complete the placenta program wa. So and àwọn tí kíní wọn bá yọ ìdí, I want you to do your ẹ̀bẹ̀ àgbà again by yourself. So a lè continue journey yẹn ní ibẹ̀ yẹn. So ìyẹn jẹ́ àwọn announcement tí a ní, but tó wà very urgent, because I know one situation nearby, bóyá àwọn èèyàn wà bí mi sí ń bí, ìdẹ̀mọ̀ àwọn landlord tó wà lÉkòó, wọ́n máa ń ṣe bí ẹni tó jábọ́ lórí trailer nígbà míì. So ṣàmọ̀ pé between now and next year, a máa ti ní prayer house títí wa. So the issue of lodge people in hotel kò ní sí ń bẹ̀. The issue of lodge people in people's house kò ní sí ń bẹ̀. And mo mọ̀ pé ìyẹn dẹ̀ máa pay wa, because you'll be able to meet àwọn tẹ́ ti rí lórí social media tàbí tẹ́ ti lórí WhatsApp group tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ máa lè rí wọn, ẹ máa meet wọn. So bá ti ní prayers, because in that prayers we have orphanage home, and we have another 2-bedroom flat, we have another 4 duplex. The project is going to cost about, let's say over 160 million. Ní project yẹn ti gbà, àbí over 160 million ní project yẹn, but so far so good, is taking close to about 70 million now tó ti gbà. But àdẹ̀ṣe lọ́nà àdúró, we are not waiting. Ọlọ́run dẹ̀ máa parí ẹ̀, kó kúrò lórí ìtẹ́, because we still pray for people. People are still seeing the sign and wonder from Almighty God, and they keep blessing me.
pa Sakiki ẹ ṣé adúpẹ́ lọ́wọ́ yín ẹgbà ilé Sakiki ẹ ṣé adúpẹ́ lọ́wọ́ yín ẹgbà ilé, and the more we have the more we put it to that project pé kò ní dúró. So mo kàn made up mind mi pé I don't want to bring it to social media pé fún any reason. Mo pé Ọlọ́run tó bẹ̀rẹ̀ máa parí ẹ̀ kan tí mo surely lónìí, but it's only this one I just want people to help me out. Mo fi ẹlẹ́dàá ọmọ yín, mo fi bẹ̀yín ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I don't want people to be embarrassed. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Few people tí wọ́n ti wá síbi, they see how private that place is. Nobody is disturbing anybody. If you like, tó bá fẹ́ gbàdúrà kí Jésù tó wà lókè gbọ́, you are not disturbing every other tenant tí wọ́n wà. Bí apartment ẹ̀ ṣe dá dúró tiẹ̀ lọ́tọ̀. Generator is there, AC is there, everything. Àwọn tó bá dé láti abroad, they use AC. Why pé 4-5 days náà fẹ́ lò, they use AC all through. Àní generator tó lè gbé AC yẹn ń bẹ. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi tóbi Ọlọ́run, mo fi ń bẹ̀ yín. Ojú òní tiwa o. Ọdún yìí nìkan náà ni. By next year, àti máa ní prayer house. So ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you so much. God will bless you. Gbogbo ẹ̀yin orí tí ọ̀run ń lò láti ṣe eléyìí fún wa, ẹ ní tọrọ jẹ o. Tẹ́ bá ṣe eléyìí nítorí ọmọ, ògo ọmọ yín ò ní wọ̀ ọ̀kun. Tẹ́ bá ṣe eléyìí nítorí ọmọ, àwọn ọmọ yín ò ní dèrò ẹ̀yìn láwùjọ èèyàn o. Tẹ́ bá ṣe eléyìí nítorí ara yín, gbogbo nǹkan tẹ́ bá ṣe lé lórí, ọ̀run máa gbọ́ àdúrà yín lórúkọ Jésù. Gbogbo ohun tí ẹ bá ń dáwọ́lé láti wákàtí ìlọ á bẹ̀rẹ̀ sí ní yọrí sí rere o. Double promotion ní orúkọ Jésù. Ìyà ò ní jẹ yín o, ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu, ẹ ní tọrọ ná, ẹ ní tọrọ lò ní àṣẹ Èdùmàrè. Ẹ ní ṣìṣe o, ẹ sì ní kúkú ọ̀wọ̀wọ́ bí Olúwa ti ń bẹ àti ọwọ́ agbára ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé o. God will bless you. God will bless you. Torí èèyàn ní aṣọ èèyàn, tí kò bá ṣe pé ẹ̀yin tá a jọ ń ṣètò lójoojúmọ́ yìí, kò sí èmi o. Bí kò bá sí Ọlọ́run, kò sí èmi àti yín. Ṣùgbọ́n èèyàn ní aṣọ èèyàn. Èèyàn tó bá rí èèyàn bí tá a bá dé, tó bá ní gba 500 naira yìí, ó yẹ kí èèyàn dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o. Ó yẹ kí èèyàn dúpẹ́ ní ọwọ́ ẹ̀ pé lágbájá. Pẹ́ nígbà tí ìyá wa kan wá tán ṣe, wọ́n wá ṣe prayer lákùté náà ni. After her prayer and everything, she is able, ìgbà tá a fẹ́ ṣe roof yẹn, àwọn nìkan náà gbé half of that roofing sheet. The roofing sheet nìkan náà gbé half, and she is able to give out about 2 million naira. Yà Sakiki, iṣẹ́ Ọlọ́run gbàdúrà, mo bless yín. Gba roof yẹn náà, kí nìyẹn ó fún mi lọ́rùn pé báwo mo ṣe fẹ́ ṣe. Ìyàwó sì kì ọmọ gbogbo ẹ dàpọ̀ mọ́ra wọn, everything dàpọ̀ bọ́, everything scatter. Nígbà tó yẹ pé ilé ayé fẹ́ parẹ́ ló ṣe rí lójú mi. People owing me, they refuse to pay. Ẹni tí mo tún talẹ̀ fún refuse láti san balance owó ilẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀. Everything tied down. Wọ́n á ṣáyé fẹ́ parẹ́ níbi tá a bá dé yìí ni. Ayé yẹn ò parẹ́. The same ayé yẹn náà, òun la sì tún gbé sìn. That is the power of prayer. Kò sí ẹ̀dá tó máa ń gbàdúrà láì tó láwọn àkókò kan tó máa gbogbo kan fẹ́ dàrú, gbogbo ẹ̀ máa fẹ́ rí bákan, ṣùgbọ́n má wẹ̀yìn wò. Keep praying, keep moving. Téèyàn bá ti jókòó tó lọ ṣe rẹ̀ sí owó wọlé, business ò lọ déédéé, ò gbàdúrà. Mo ń sìkì báyìí, mo ń kú lọ. Dókítà ń sọ fún mi pé arákùnrin, tẹ́ ẹ bá fẹsẹ̀ gbálẹ̀, tẹ́ ẹ bá ṣubú, ẹ máa kú. Mo ní mi ò ní kú, irọ́. Mo sì tún káwọn èèyàn lọ sódò. Àwọn èèyàn wà lọ́kàn báyìí, wọ́n wẹ̀ lódò, mo dẹ̀ wá bí tí mo ká sí gbogbo, mo dẹ̀ ń gbọ̀n báyìí. Ẹni tó ń kú lọ tó dẹ̀ ń gbàyàn. Ẹni tó ń kú lọ tó dẹ̀ ń gbàyàn. Àwọn náà sọ pé mò ń ṣàárẹ̀, mi ò nígbàgbọ́ pé mò ń ṣàárẹ̀. Torí ó lè àárẹ̀ kan ṣe tí mo ní pọ̀jọ́ tí ọba mi òkè bá ló yá tí mo gbà lé lọ tán. Nígbà tí bá ṣì wà lórí rẹ̀ pa ayé yìí, mi ì nígbàgbọ́ pé mò ń ṣàárẹ̀. Àwa náà rí we bounce back. Pray every second, every day. Nígbà tí challenges bá dé, màámi máa ń sọ nǹkan fún wa. Ní time tá a bá ń gbàdúrà, tádúrà yẹn bá ń le tó ń fáyà, ṣebí miracle là ń retí pé kí ìyanu ṣẹlẹ̀. Miracle ní ṣẹlẹ̀ lásìkò yẹn. Nígbà míì àwọn wàhálà tó máa discourage èèyàn ló máa ṣẹlẹ̀, tó yẹ pé wà kàn pa pẹ̀lú mo ṣe ń gbàdúrà tí mo ti ń gbàwẹ̀ látijọ́ ni, mo ní ṣe mo ṣó yẹ kí nǹkan báyìí tó ṣẹlẹ̀. Bó ṣe máa ń rí fún gbogbo àti wòlíì àtàfà ìwà, bó ṣe máa ṣẹlẹ̀ fún gbogbo èèyàn nìyẹn. Nígbà tó bá mú àlù ní táìmù tọkàn rẹ ò bá wá lọ bẹ̀ gan tí wọ́n pé tó èyí ó bá wà wí, èyí bá wọ́n lọ́run kó ṣe ìgbà. Àwọn àdúrà kan àtà àti gbà ní 10 years ago, àdúrà kan àtà àti gbà ní 5 years ago, ìsìn láì ṣe ń rí àmì àdúrà yẹn. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé Ọlọ́run yìí ó wà lórí tẹ́ kò kúrò. Àdúrà tẹ́ ti gbà ní 10 years yẹn tó bá wá tí nǹkan tẹ́ gbàdúrà fún gbà tó bá ṣe sìn wọ́n á rán ẹ létí.
yes wọ́n máa rán ẹ létí. Ṣé ẹ rántí pé 10 years ago you are praying for this thing? Ṣé o rántí pé 2 years ago last year you are praying for this, you want this thing at all cost, but ìṣẹ̀lẹ̀ yẹn ò ṣẹlẹ̀. Now téèyàn ò fọkàn sí, gbàdé yàrá kan ní bus stop lákùtè, mo lọ gbéyàn ní àkùtè bus stop, wọn apàrọ̀ wà láwọn lọ́mọ àkùtè jẹ́ kí n fẹ́ kan gbé ilé láàbẹ̀ náà ẹ̀ṣẹ̀ wá aṣọ fún mi pé sákèké kí n máa ṣe, mo máa dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run gbàdúrà. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní àwọn ti wáṣẹ́ pé bọ̀ nígbà tá a ṣe ní ìmọ̀ program tó la parí bóyá abiyamọ tòótọ́, wọn ni wọ́n kàn èdè pé àwọn ni pé tẹ́ bá dẹ̀ gbà táwọn ti ń gbàdúrà gbàgbàgbà fún iṣẹ́ tíṣẹ́ yẹn ò wá, nígbà táwọn gbọ́ ò fọkàn sí rárá. Fásitì ibiṣẹ́ yẹn náà ti ń bọ̀ lọ́jọ́ tí mo gbé wọn yìí. Èrè wà nínú kéèyàn jẹ́ wòlíì ara rẹ̀ o. Mo máa ń sọ fún èèyàn, kò sí pásítọ̀ tó lè bẹ gbàdúrà tó lè dàbí àdúrà tí wọ́n fúnra ẹ̀ gbà fúnra ẹ̀. Mo yá wọ́n ní but why tó yẹ pé táìmù téèyàn bá ń gbàdúrà nìkan máa ń le sí. Ìdánwò Sátánì ni, Sátánì gbọ́n. The only way to, because that time tẹ̀yìn fire prayer yẹn ẹ̀ ń kan ìṣó mọ́ orí òun àtàwọn ọmọ ogun ẹ̀, ṣé kó máa wà fight back ni, ṣé kó fòdọ̀wọ́ ẹ̀ sẹ́yìn kó máa wò yín ran ni? Sátánì will fight back. It's you that you thought that your prayer is normal. You thought ṣẹ̀bí ẹ̀yin kan ń gbàdúrà tí yín ni. Mo ń ṣe live ni, mo wà lórí live program tí mo ṣe lè bá yín sọ̀rọ̀. Àti bá ti ẹni pé ẹ má bínú, mo wà lórí ẹ kàn fún mi time jẹ́ kí n fi parí live yẹn, ẹ má bínú ẹ jọ̀ọ́. Alright ma, ẹ má bínú ma ẹ jọ̀ọ́. Àwọn èèyàn tún dé sákòtẹ́ o. So reason tí àdúrà yẹn ṣe ń gbà, nígbà táwa bá ń gbàdúrà yẹn, some of us don't even know what is going on in the spiritual realm because we don't have knowledge to know that there are some signs that we see during the prayer. It means that your enemy life is in danger. You are really knocking their head. You are using your sledgehammer to break their head into pieces. You don't know what is going on in the spiritual realm. So, and you will not expect them to just fold their hand. While you are fighting them, they will surely fight back. So during the time tó ń fight back yẹn, òun ni wọ́n fi rí sign of challenges tó ń go through yẹn. And once you stop that prayer, they will conquer you. You must not stop. Ní time tí challenges yẹn bá dé, nígbà yẹn gan lẹ́yìn gan máa wá gbé àkété tẹ́ máa fire prayer yẹn lọ, tẹ́ máa fire ẹ lọ, tẹ́ máa fire ẹ lọ. Tó bá pẹ́ tẹ́ bá wá borí wọn, problem tẹ́yìn ń rò pé wà níwájú yẹn gbogbo ẹ̀ máa kúrò. Ìtura dẹ̀ máa dé, but most of us a máa ń ṣubú sẹ́nu ìrìnàjò yẹn. Ìgbà yẹn kan tó kì í yọ ẹlẹ́nu tẹ́lẹ̀ lọ́kọ̀ ẹ̀ kàn máa dé gbé wàhálà dé. Ọmọ tó kì í sìkì tẹ́lẹ̀ kọ́ ẹdẹ bẹ̀rẹ̀ àìsàn ni, ṣó yẹ kó tún rú ẹ̀ṣẹ̀ rẹ̀ nígbà téèyàn ń ṣe prayer lọ́wọ́? Yes, torí pé àwọn tí wọ́n náà tó ń kó gìbò lórí yẹn, àwọn náà máa fight back. Ìwọ ló ní dákẹ́ àdúrà yẹn, ìwọ ló ní wẹ̀yìn wò. Tó ẹni Jésù sọ pé ó ní pé kò sẹ́ni tó ń gbé àkété mi tó ń wẹ̀yìn wò. Ọ̀pọ̀lọpọ̀ wa ò understand nǹkan tí Jésù ń sọ ń bẹ̀ yẹn. Wọ́n tó jẹ́ iṣẹ́ pé ìyàwó mi wà lọ́spítù, wọ́n ṣe operation fún ọmọ kú kíní kan, kó wá torí ẹ̀ sọ pé ò tẹ̀síwájú nínú ìrìnàjò. Àwọn fight back ni ìwọ náà máa tẹ̀síwájú lọ ni. Wọ́n wá rí pé bó bá ṣe ń lọ ni Ọlọ́run máa fún ẹ ní agbára sí i. Bó bá ṣe ń tẹ̀síwájú ni Ọlọ́run máa fún ẹ ní agbára sí i. Bó bá ṣe ń tẹ̀síwájú ni Ọlọ́run máa, tó bá wá tó ṣe ìkan wàá di ẹrù jẹ̀jẹ̀. Wọ́n máa lóríkì ọmọ Ìbàdàn fún ọ, ọmọ ikú tí kò lè pa. Mo láìkì oríkì yẹn fa, gbogbo oríkì Ìbàdàn ibẹ̀ ẹnìkan ṣó ni mo láìkì. Ọmọ ikú tí kò lè pa, ọmọ àrùn táàrùn ò lè ṣe. Ó láwọn ibi tó máa bá dé nínú ẹ̀mí, you get to that certain level. Wọ́n kàn máa wù ẹ́ lọ́ọ̀kan ni. Anywhere tí àjẹ́ bá rí ẹ máa tẹríba, oṣó máa rí ẹ máa tẹríba, ẹlẹ́bọ̀lógún wọ́n máa rí wá tẹríba, wọ́n máa sàrákàn ní pé kò nípa lára rẹ ni. Bọ̀tá bá ti ṣe ìrẹ̀wẹ̀sì àìlówó lọ́wọ́, á sì máa dùn èèyàn, níṣẹ́ máa gbàdúrà tí ì ní lówó lọ́wọ́. Níṣẹ́ máa gbàdúrà yẹn pé gbà gan ni disappointment. Ó ṣe máa gbàgbé pé táìmù yẹn ló máa gbá sack letter níbi iṣẹ́. Ẹ̀tàn Sátánì ni. Continue your prayer. Immediately you understand that this is from devil, you continue your prayer. The job tó tún dájú yẹn lọ ni Ọlọ́run fi máa reward ẹ.
but tó o bá ti ṣe ìrẹ̀wẹ̀sì ń bí tọ́wọ́n ìbátú yẹn mọ́ ẹ lọ́wọ́ ó tún máa lọ bẹ̀rẹ̀ from square one ni kó tó ríṣẹ́ ìmíràn afẹ́ bọ́ iṣẹ́ téèyàn bá lùsù lẹ́nu bátú tó bá wá stop bátú yẹn tó ò já ogun yẹn tán ẹ̀mí rà fẹ́ bọ́ kó tó rí èmi kó tó rí èmi ẹ̀mí rà fẹ́ bọ́. You get confused. Why do we have law of àwọn tó máa ń bless orphanage home? Because nígbà tá a bẹ̀ lot of people believe ṣé bá ti ń bless ọmọ orphanage home kọ́ máa ṣe dọ́mdọ́m ní táàmù tó ń ṣe Sátánì máa gbé challenges dé. Ní táàmù tó o ṣoore yẹn Sátánì máa kò ní fẹ́ kó o continue ìrìnàjò yẹn ó máa gbé challenges dé. Ìwọ ló máa become mo ti made up pé mo fẹ́ máa take opó mo ti make sure pé mo fẹ́ máa take ọmọ aláìní continue whatever you are going through nínú àìní máa ṣe lọ tó bá tó stage kan àwọn ọ̀nà tó máa ga ju tó fi máa rí ìlọ́pọ̀ lọ tó fi máa yọ but tó bá ti wà discouraged. Okay now why tí gbogbo àwọn tọ́mọ mi bá ṣoore fún náà ṣe máa ń wà grateful fún wọn. Ẹni tó ṣe lóore tó jẹ́yàn láyé á dẹ̀ máa tọ́jú èèyàn lẹ́gbẹ̀ẹ́ á máa ra mọ́tò fẹ́yàn á máa kọ́lé fáwọn èèyàn á ní owó kò dé ní ṣe fún ìwọ. Ìwọ tó ṣe lóore yẹn kò gbogbo àwọn tó bá ṣoore fún they will be ungrateful to you because devil wants you to regret the reason why you favour them, the reason why you bless them. Devil wants you to regret, and once you regret your action, you will lose the value in the presence of God because you are not blessing these people because you have it. You only bless them because it's under instruction that I must bless people. And who give you the instruction? Your angel. It's under instruction that you just have to bless your people. So, to bawa blessing you are not blessing people. Most of us, we bless where we don't even have. You bless them. Ẹlòmíì wàá kówó school wàá káwó school wàá kó fún owó tó kó fún ìwọ́gùn tí sanwó school fees àwọn ọmọ tiẹ̀. Ìwọ́gùn ní nǹkan tó fẹ́ fowó yẹn ṣe tó ń save owó yẹn fún but this will they will just come with crying with tears. You forcefully give the money to them. Know that you have the money. Nígbà tó bá tún fún wọn lówó yẹn tó wàá wá jókòó wàá máa ronú pé kí mo wá ṣe léyìí fún báyìí ṣiṣẹ́ ní ìlògùn fún mi lẹ́ni yẹn ò lògùn fún ẹ̀ bí ọ̀run ṣe fẹ́ kó rí nù. So in most cases we don't give because we have, we only give but it's under instruction that we have to give, not that you are happy but you just have to do it. Ní àkókò tó wá tún wá ṣoore yẹn tán tó yẹ kí blessing wọlé Sátánì àwa lò ó àwa ní ṣọ́ra yí ẹ lóde ó lò ó lọ́wọ́ the last owó tó ní ó lọ fi ṣe bẹbẹ yóò ó lọ kó fáwọn èèyàn ebi apá gbogbo bí tó fọkàn wó sí àsàdáta máa block ẹ ẹni tó rò pa ẹnìkan fẹ́ fún ẹ lówó nírọ̀lẹ́ tó dẹ̀ mọ́ tó wà lọ́wọ́ ẹ tó fún èèyàn yẹn ẹni yẹn ò ní fún ẹ lówó yẹn Sátánì wa bá fi ẹ ṣe yẹ̀yẹ́. Ṣùgbọ́n don't be discouraged. Fight your bet. Call on your God. Call on your angel. I have done what you instructed me to do, so you must reward me. I am waiting for you to pave way for me to make it in life. Be smiling. Be happy. Kí ni máa discourage ẹlòmíì ó lè lóun lọ church mọ́? Kí ni máa discourage ẹlòmíì á lóun gbàdúrà mọ́? Ẹ sì lè blame ẹ̀. Èèyàn máa ń gbàdúrà kára tó èèyàn ni. Ṣùgbọ́n àwọn táìmù kan wà ó ní lẹ́kọ̀ọ́ kan tó máa dé tó bá gbàdúrà láàárọ̀ tó bá fi máa dálé àmì àdúrà yẹn ti hàn. Torí wọ́n ti tóbìnrin bá ti pẹ́ ńlé ọkọ máa ń di àjẹni. Tí wọ́n gan náà bá ti di ẹ̀hànà nínú prayer tó ti di prayer warrior fúnra lára rẹ̀ as at that time you have key. Àdúrà máa ń ní kí ó ní zeal. Tẹ́gbẹ́ bó bá ṣe ń pray yẹn wàá máa fi zeal sí. Bó bá ṣe ń pray wàá máa fi zeal sí because ó ti wà ní level yẹn. Nobody is disturbing you again. Nobody is blocking your prayer. Even what you have on ground is enough for you to live tomorrow. So even what you are praying for today is not manifested yet. You still have more than enough in your wardrobe. So you don't even have much feelings. But at early stage, I just struggle yìí. Mo send the message àbá mi kan sáwọn ìyá wa kan ní òkè dá pé mi délé after tá parí decking ní prayer house ni. Mo wá mo lówó lọ́wọ́ kí n má ṣe lè tó kéjẹ
máa send message yẹn sí wọn. When I was even type the message, I was sharing tears because kò sí nínú ẹ̀jẹ̀ mi láti máa bẹ ìrànlọ́wọ́ láwọn èèyàn. But ẹ̀dá ò ní ṣe ní bẹ ìrànlọ́wọ́ lọ́wọ́ yìí nígbà tó léyàn tó wà lọ́sípítù tí ọmọ kú sí nínú for 6 days, ọmọ yẹn ò dẹ̀ jáde. Ọmọ ti kú already, àti gbà pé wẹ́ẹ́ ọmọ ti kú, then dẹ̀ jáde síta. Kò sí kan náà try tán, kò sí injection. Àwọn always kẹ̀pẹ́ ní iye kọ́ ó ti ní first experience of CS, ṣé kó tó wá ní second experience of CS ni tó dẹ̀ ṣe nídìí àti bímọ. Wọ́n dẹ̀ máa sọ pé third CS is at risk. So we were trying to consider pé kẹ́ni yìí má ṣe CS for the second time. Ṣé for second time or for third time? We are trying to consider pé kó má ṣe CS for third time. Òkú ọmọdé wà nínú ẹ̀ for 6 days. Kò sí nǹkan tán ṣe tán. Kò sádúrà tí mi gbà, kò sí fèdèfọ̀ tí mi fèdèfọ̀, kò sí orúkọ wòlíì tí mi pè. Sátánì nìkan ló kù tí mi pè pé wá gbà mí. Ojú mi máa kán mọ̀nàmọ̀nà tó o bá wojú àwọn pé kan ṣarákùnrin, ojú mi máa kán mọ̀nàmọ̀nà nǹkan tí mo rò pa ṣé ni máa go through CSC for the third time ni. Tó mo máa go through this CS for the third time ni. Ẹni tá dẹ̀ lọ túlẹ̀ tí wàhálà yẹn fi ṣẹlẹ̀, ẹ̀mí yẹn dẹ̀ ṣe ń dúró pé ṣé mi sọ fún ẹ pé tó o bá ṣe máa fi ilé ayé hàn ọ́, máa fi ilé ayé fi ọ́ lògbàlògbà. Wọ́n fi mí lògbàlògbà lóòótọ́ o. Kò sí abíẹmọ tó máa rí text message tí mo send yẹn tó níwò pé nǹkan ṣarákùnrin yìí. Bó jẹ́ pé ìyá wa kan náà tó máa ń bá wa bless àwọn ọmọ orphanage, ìyá yẹn block mi dè ní after tí mo send message yẹn sí, ó block mi dè ní. Bọ́wọ́n pé ó ṣe ti ẹ̀fọ́ Ọlọ́run because Ọlọ́run rí nínú orí ọkàn mi pé lóòótọ́ ni mò ń la iná yẹn kọjá. Mo dẹ̀ bẹ ìrànlọ́wọ́ lọ́wọ́ wọn the next wọ́n block mi. Orí tán ṣe fáwọn ọmọ orphanage mi wọ́n ṣe dọ́là. Mo dẹ̀ tí ní orí tán ṣe yẹn, mo máa bẹ ìkan nínú àwọn ìyá wa pé ẹjọ́ lágbájá báyìí ń bá wa fún ọmọ orphanage òun yẹn lówó, ẹ bá máa ṣe kíní yìí, ẹ gba ipò ẹni yẹn. Ọlọ́run dá wòlíì dé ipò yẹn ni. Ọlọ́run fún àwọn wòlíì kan ní agbára láti béèrè tó sì máa fún wọn. Mo máa sọ tẹ́ ẹ bá ṣe for 3 months, tẹ́ ẹ bá ti rí ọwọ́ agbára Ọlọ́run, ẹ má ṣe mọ́. Ilé tẹ́ bá dẹ̀ ti ṣe láàrin 3 months yẹn, tẹ́ ẹ̀rọ agbára will refund this to you. Kò dẹ̀ sí nǹkan tó ṣe ń dùn mí pé omi jẹ́ ojú ni mo fi send message yẹn sí ìyá yẹn, ó dẹ̀ block mi dè ní, kò bá mi sọ̀rọ̀ mọ́. Kan tó yẹ kó máa dùn mí dọ̀la níbọ̀. Mo pẹ́ tásìkò yẹn bá ti tó tí ọ̀run bá sọ pé lágbájá bá sọ pé kó máa ṣe kíní, àwọn náà máa sọ ẹni tó máa gbé ipò yẹn fún èmi kọ́. Èmi kọ́ ni mo máa sọ, àwọn náà máa sẹ́ni tó máa gbé ipò yẹn fún. Kan tó yẹ kó máa dùn mí nìyẹn pé inú omi jẹ́ ojú ni. Wọ́n pẹ́ nìyẹn block mi bí àwọ̀ pé bí akàn nínú àwọn wòlíì tó máa ń gbáyàn ni àbí kankan. So that time 6 days ni òkú ọmọ ti lò nínú èèyàn lákàtà mi. Kò sí àyájọ́ tí mi, kò sí incantation tí mi pè, kò sí ìfèdèfọ̀ tí mi pè. Ẹni tá lọ ṣẹ́gun fún ọmọ tó wà lábúrọ̀dù tá iṣẹ́ fún gangan òun fún rẹ̀ ló ṣe ń pè mí. Ẹni tó jẹ́ ìyá ẹ̀ tó represent ọmọ bí kò pè mí di àárọ̀ yìí, kò pè mí di mo ṣe bá yín sọ yìí. Kò pè mí èmi fúnra mi pè wọ́n pé màmá gbàtà ṣiṣẹ́ ìtàn kan báyìí ló ṣẹlẹ̀. Tó bá máa pè mí, tó bá máa bèèrè lọ́ọ̀ mi ṣe bóyá ń sìn mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, kò bá mi sọ kankan. Ìtọ́ bá ti mọ̀ pé ilé ayé ta wà yóò dájú láyé, èèyàn burú èèyàn ṣòro, á dẹ̀ máa fà á. Kò lè mú ìmí lọ bẹ́ yẹn o, àìráyè mi ni o. Àtìgbà tí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ mi ìráyè, ìjọ tí bá ráyè mo máa àwọn àjọ drag ra wa nínú ẹ̀mí. Mo dẹ̀ ti sọ fún ọmọ ìyá rẹ̀ máa ṣẹ̀ sí o. Ibi tó wá ṣẹ̀ sí o ṣe ibi tó le o, ó máa ṣẹ̀ sí ìyìn tí ìráyè ni o, tí bá ráyè máa drag ìyá rẹ̀ máa ṣẹ̀ sí. Ok, nínú orin tọ́lọ́run ṣe. Ilé ayé ta wà yìí, ilé ayé ogun ni. Ilé ayé ta wà, ilé ayé ogun ni, ilé ayé tó le tó gbóná dandandandandandandandan. Èyàn máa sáré fún ènìyàn tó lè jẹ́ pé òun ló máa wà nídìí ẹ̀. Ó tún máa bá yín gbẹ́bọ, ẹni tó ń ṣe ẹ́ máa gbé ẹbọ on your behalf. Ṣùgbọ́n ọ̀run lè má tètè farahàn pé ẹni yìí gangan ló wà nídìí iṣẹ́ yìí. Because wọ́n kàn máa wò pé abiyẹmọ ni tó ń ṣáìsì kí ọmọ abiyẹmọ èèyàn tó lè jáde pẹ̀lú ẹ lọ sí odò ní 2 AM lóru. What else téèyàn fi mọ̀ pé èèyàn abiyẹmọ? Ẹni tó lè fẹ̀mí ara ẹ̀ wéwu lọ sí odò. Àwọn odò tó ti gbẹbọ tó lè jáde lọ ní 2 AM lóru. Ṣé máa sọ pé kò ṣe abiyẹmọ tó ni? Ẹni tó lè jáde lọ ní 2 AM lóru tó lọ represent ọmọ bíbí inú ẹ̀, ṣé fẹ́ sọ pé kò ṣe abiyẹmọ tó ni?
kó wá jẹ́ pé dáàdì ṣe máa bí ẹ máa yẹn gangan ló tún wá dá ẹni tó ń tú ọmọ rẹ̀ tó tún wá dá lóró pé bọ́wọ́ ò bá ká wọ́n máa ká gbogbo ìdí ẹ tó dẹ̀ rò pé òun jẹ lọ èlè jẹ lọ a máa sọ̀rọ̀ ó lé fún un bọ́bá ìyá rẹ̀ bá ṣẹ̀ sí o ìṣeré ìdẹ̀fẹ́ náà tán fún ọmọ tẹ́tẹ̀ pé ìyá rẹ̀ ló ń sin ọ ṣùgbọ́n bí tá a bá dà ní chọ́ọ̀sì ju pé láti sọ fún un bó bá fẹ́ kú kó kú tó bá fẹ́ yè kó yè á sọ fún un ìyá rẹ̀ dẹ̀ máa ṣẹ̀ sí torí pé nǹkan tó mú lákàtà mi nǹkan ìlé gbàgbé tí Jésù fi máa dé ni if you're on my shoe how will you feel tó dẹ̀ ti bá dé gbèǹdéke pé after this one no one again. That is the pain tí àwọn tó jòjìṣẹ́ Ọlọ́run máa ń go through o. But do you have choice? You don't have choice. Do you have choice? You don't have choice. You have to carry the cross. Cross ni. Tó o bá lóò ṣe mọ́, Ọlọ́run máa gbèrú pé ilẹ̀ dìde. Tó o bá lóò ṣe mọ́, Ọlọ́run máa gbèrú pé ilẹ̀, Ọlọ́run máa gbé dìde. Níta tó bá lóò ṣe mọ́. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní gba ìbéèrè àwọn èèyàn, ẹ jẹ́ kí n gba question àwọn. Ẹ jẹ́ kí n máa gbà. So tí ẹ̀dá bá sọ pé torí pé challenges wà, Ọlọ́run máa gbé ẹlòmíì dìde, ó máa dìde. Ṣùgbọ́n bí n pé ó wá gbójú gbáyà, ó fèsì kíní yẹn pé ẹ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Mo wá rò sọ́kàn mi pé ṣé èmi ló fẹ́ pa sétí odò ni? Àbó wò pé ìkan nínú àwọn atẹ́gùn fẹ́ lóru yẹn náà. Kò kan èmi lèmi jẹ́ kan tí MPT wọn gbà tó sì kan wá sọ pé kẹ̀yìn ẹ máa bọ̀ wájú kémi dúró sẹ́yìn. Bí ìmọ̀ pé ẹni tèmi gan mú wá gan gbogbo àmì tí mò ń rí gan àtọ̀dọ̀ tiẹ̀ ló ti ń wà. Tí atẹ́gùn yẹn bá fẹ́ lèèyàn lọ́jọ́ ẹtẹ́ni yẹn bá ní stroke, ó ní stroke tí Jésù fi máa dénú kò sí nǹkan tá a ṣẹlẹ̀. Ṣé ìyá ò ní padà lọlé rẹ̀ ni? Ṣọ́mọ tí ò ní gbélé ayé ni? Nígbà tí ilé ìṣẹ̀lẹ̀ kí lè ṣe é sún ọmọ sí kóòtù ni? Wọ́n èé dájọ́ àjẹpààyàn ní kóòtù. Tájẹ́ bá pa gbogbo Nàìjíríà tó bó gbé lọ sí kóòtù because adájọ́ máa béèrè evidence lọ́wọ́ ẹ̀. Evidence wo ló ní fàjẹ́ tó pààyàn? Tó bá gbọ́ no evidence ẹni tájẹ́ pa ni no evidence. O ò lè lọ ka mọ́lé gan kó ní màmá ẹ̀yin làjẹ́ tẹ pa mí lọ́mọ. Wọ́n á ní ta ló sọ fún ẹ? Ẹni tó sọ fún ẹ wọ́n á ní pé kó mú proof wá. Ibo ni babaláwo ti fẹ́ rí proof? Á lòun rí vision ní kóòtù, vision ní kóòtù. Ìwọ àti babaláwo rẹ̀ ọgbà ẹ̀wọ̀n lẹ lọ. Mọ́mí ṣúzì iṣẹ́ wa ń bẹ̀ ẹ káàárọ̀ màṣálàfíà lè wà bí mi náà ṣe wà ní mi ìmọ̀ kíní yìí o. Ṣé ó connect àwọn èèyàn báyìí? Yes, sir. Yes, ma ṣe lẹ bá. Ẹ káàárọ̀ sà. Yes, ma lẹ mọ. Ẹ kúṣẹ́. Àwa nìyẹn mọ. Ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ pọ̀ nígbà àbẹ ní pé ẹ̀ ń point èèyàn báyìí? Bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń point èèyàn báyìí. It is well, sir. It is well. Ọlágbára. Ọlágbára kọ́ lọ́ọ́ sàánú wa. Màá pè yín lẹ́yìn ètò sà. All right, ma. Yeah, after one láti wà yìí ni mo rí sísí kí ni o ṣe accept àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ bá ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè ẹ send request fún mi. Bọ́lá Sunday ṣàlàáfíà lẹ́wà. Àmì ẹ̀ka sàn sà. Ẹ̀ka sàn. Voice note tẹ́ send sí mi ìgbọ́ kankan bẹ̀. Ẹ̀mi gan gbọ́ kí náà dáadáa voice woman yẹn ò jáde ó tún ti send message ó tún ti pè mí lẹ́ni mi ò gbé ó tún wá send voice note méjì mi ò gbọ́ nǹkan tó ń sọ. Mi ò understand. Mi ì gbọ́ èmi náà gbọ́ nǹkan tó ń sọ. Mi ì gbọ́ nínú kíni. Ẹni yẹn náà ó send direct. Ẹni yẹn send direct voice note sí mi náà èmi náà gbọ́ bí a ṣe voice note náà ló forward sí yan mi mọ̀ èmi náà gbọ́ nǹkan tó ń sọ.
mi ò gbọ́ kankan bẹ̀. I don't know. Ó ti send message méjì sí mi lẹ́nu mi ò dẹ̀ ẹ sọ fún pé ẹ̀gbọ́n kan tẹ́ ń sọ pé voice note ẹ ò clear kó resend ẹ àbí kó tún ṣe. mi ò gbọ́ kankan bẹ̀. anyhow, sir. All right, sir. Okay, sir. Yes, I take care, sir. Ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook tẹ́ bá ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè ẹ lè type sí comment section àbí kẹ́ join wa lórí TikTok láti béèrè ìbéèrè yín so a lè move on pẹ̀lú ìbéèrè wa ẹ sì jọ nítorí Ọlọ́run á ṣe ń bẹ àwọn ìyá wa á ṣe ń bẹ gbogbo àwọn èèyàn wa. I am using TikTok Lite. Okay ẹ̀yin ẹ lo normal TikTok tẹ́lẹ̀ fi connect sí ibi ẹjọ́ nítorí Ọlọ́run à ń béèrè ìrànlọ́wọ́ fún rent of a prayer house wa tí àwọn èèyàn ń dúró sí tó jẹ́ ibi tí mo wà yìí prayer house wa tí àwọn èèyàn máa ń dé sí ni so we need assistance fún àwọn tí wọ́n lè support wa pẹ̀lú. God is on the throne and he will not stop being your keeper. Yes ma, bí Ọlọ́run ṣe rí nìyẹn. So fún àwọn èèyàn tí wọ́n lè assist wa láti san rent ibi tí a wà yìí ẹjọ́ nítorí Ọlọ́run mo ti fi sórí WhatsApp group wa ní òru but mo rí pé àwọn èèyàn tí gbọ́ àbí àwọn èèyàn dẹ̀ gbọ́ tí wọ́n sọ anything nípa ẹ̀ ní so ẹjọ́ nítorí Ọlọ́run we need somebody that can help us with 400,000 naira for rent of this place. If you don't have up to that any amount tí ẹni yẹn bá ní a máa appreciate ẹjọ́ nítorí Ọlọ́run bí bó ṣe wà yìí sí tí àwọn èèyàn bá dé síbi ilé nísìn wọ́n máa dé síbi ní ọ̀la ibi tá a fi ń gba àlejò ní fún àwọn tí wọ́n wá fún prayer ní Àkútè kó tó di pé táwọn èèyàn bá ti wà níbí àdìpọ̀ àṣẹ̀ṣẹ̀ tó máa lọ máa gba hòtẹ́ẹ̀lì fún àwọn èèyàn láti dé sí and you knows me èmi ìbéèrè owó lọ́wọ́ èèyàn àti àwọn tó ń wá sàkútè tèmi máa sọ fún yín pé mo bá nǹkan tí Ọlọ́run bá fi sèmi ní agbára láti ṣe mo máa ṣe so ìyẹn jẹ́ àwọn nǹkan tí àwa ń là kọjá lọ́dọ̀ wa ní orí ètò ní ibí yìí so wà máa tẹ̀síwájú tí àwọn èèyàn tó bá níbèrè tán fẹ́ béèrè ìbéèrè yín tó bá ti sí ó kà sí ni mọ́ mi peculiar ní ibí yìí so ẹjọ́ nítorí Ọlọ́run a máa retí àwọn èèyàn if you want to help us if you need our details I can easily drop the details fún the rent of this place fún àwọn àlejò tí wọ́n ń dé sí ibí yìí kò kí ń ṣe ibi tí èmi ń gbèrè o but this is our prayer house tí àwọn èèyàn ń dé sí so fún ẹ̀yin tẹ́ wà lórí TikTok I don't know how to drop the details on TikTok because mi fẹ́ fi sórí mi ta máa ń fi kíní sí bí àti bá lè lo fóònù mi láti lè drop detail mọ́ mi peculiar ṣe wà ń bẹ̀ mọ́ so any amount you have you want to support us with yes for ṣàlàáfíà lẹ́wà ẹ kú àìrímà ìbéèrè ní o mo ti ń jẹba. ẹ wò mo fẹ́ fi kọ́ disturb yín because mo pọ́n àwọn tó máa pè yín máa pọ̀ jù jàre lè kémi lọ sọ àmọ́ bóyá time tó ní kẹ́ máa rest ní kò máa bọ̀ sí. ẹ lè pè mí ní. sára yín tí mo kún dáadáa. mo wà okay. a lọ sí prayer 3 days ní on the 15th. ṣé ẹ̀ sí lára àwọn tí. ṣé ní on the 15th month yìí. ó yẹ ká ṣe last month náà but mi pè mí wá sàn láì náà láì ṣe. no èmi ṣe ti tèmi complete bàtà ṣe 7 days. okay for 7 days tọ̀dọ̀ tí kò dẹ̀ yọ ìdín. kò yọ dín o tó o ti ṣàn bọ̀ èmi ṣe ń lò. okay no wàhálà dẹ̀. mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yìí mo ti experience kíní ilé méjì báyìí mo máa rí i pé lójú àlá wọ́n máa sọ mẹ́sẹ̀gì fún mọ́mì mi nípa mi lójú àlá first time tí màá kọ́kọ́ rí kíní
mo rí pé mo wà nínú chọ́ọ̀chì kan, mo wọ aṣọ àdúrà white, ṣàwọṣọ white ṣá. Bàbá arúgbó kan náà jókòó sí orí chair lẹ́yìn mi. Bàbá yẹn náà ti dàgbà, òun náà wọṣọ white. So mọ́mì mi wá dúró sí ẹnu ọ̀nà chọ́ọ̀chì, àwọn ò wọlé, àwọn dúró síta, èmi wà lẹ́nu ọ̀nà nínú ilé. So bàbá yẹn wá, èmi wá ń gbàdúrà lójú ọlá yẹn pé ẹ mọ̀ bí kéèyàn máa súre fún yàn, ẹ ó ṣe rere, ẹ ó dàbí ọ̀gíní kan, kò sọ́mọ ọjọ́ kankan ń bẹ̀rẹ̀, kò sẹ́nìbọ̀dì ń bẹ̀rẹ̀, èmi kàn gbé microphone kan ṣàdúrà. So bí mọ́mì mi ṣe wá dúró tó ń wò mí, bàbá yẹn wá ń sọ fún mọ́mì mi pé kékeré ṣì ni mọ́mì mi rí o, pé kékeré ṣì ni nǹkan tó rí tí mo ṣe yìí, pé mo ṣì máa pé ó ṣì máa dín lágùn tó yẹ pé a máa ṣe kíní kan. Wọ́n ṣá mi rántí nǹkan yẹn bọ̀, nǹkan tí mo rántí ni pé ó sọ pé kékeré ṣì ni nǹkan tí mi ṣe tí mọ́mì mi rí yìí o, pé ó ṣì máa dín lágùn tó máa ṣe kíní kan, bọ̀ mi ṣáà rántí kíní yẹn. Ìtumọ̀ tó wá rí ní bóyá àná mọ́jú ní àbí ìjẹta ṣá, mo tún rí pọ́n tó ń sọ mẹ́sẹ̀jì fún mi lórí fún mọ́mì mi lójú àlá yẹn pé ọmọ yìí ó ní promise and fail kíní kan. Wọ́n ń sọ mẹ́sẹ̀jì yẹn fún mọ́mì mi, bọ̀ tèmi bá ti jí ìṣọ́ ayé máa mọ̀ pé èmi ni mẹ́sẹ̀jì yẹn wá fún. Òótọ́ dẹ̀ ni ó máa ń sọ̀rọ̀ yẹn pé mo ní promise and fail, mo ní promise and fail. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Okay. Before now, ṣé ti máa ń là látẹ́tẹ̀tẹ̀ máa ṣe deliverance fẹ́yàn lójú àlá? Mo máa ń lálàá pé máa ń bí nísìn mi àwọn ìmí ìgan mi ti rántí wọn bọ̀ most times máa ń jà fáwọn èèyàn bíi pé ìjà tí ó kàn mí máa lọ ń dá sí bí kí n máa jà fáwọn èèyàn. Then the last time tí mo rí pé mi mọ̀ bóyá mo ẹ̀pọ̀ mọ̀ nǹkan lójú oorun, ó ti pẹ́ aláyè ti pẹ́ àti ti tó bí 4 years or 5 years. So ìyá tó na ọmọ ọkùnrin yẹn ṣáà dúpẹ́ lọ́wọ́ mi, ọmọ yẹn ní òun fẹ́ tẹ̀lé mi lójú àlá, èmi ní ò lè tẹ̀lé mi, èmi gan mi tí bọ̀ra mi máa tún wá lọ máa bọ́ ọmọ lọ́mọ. So èyí tí mo lè rántí ni ẹ̀bùn mo ṣàmù pé mo máa ń rescue àwọn èèyàn bí kí ọ̀rọ̀ tí ó kọ̀ mí ṣá máa ń dá sí bí tó bá fi ìyà jẹyàn máa ń jà fún wọn. Tàbí tí bá ní ọ̀tọ̀ ń cheat lójú oorun, èmi ni máa ń gbèjà àwọn ṣá. So gbogbo àlá tẹ́ ṣe ńlá kété ìpè náà ṣì ni. Mo wá sọ fún àwọn pé nígbà míì téèyàn bá ní ìpè bẹ́yẹn, mo ṣe lọ́nà pé ó dìgbà tẹ́ pé téèyàn bá ṣẹ̀ṣẹ̀ tó ìjọ, tí wọ́n bá lè lo power of social media láti máa ṣe díẹ̀ tí Ọlọ́run fi máa tan ìmọ́lẹ̀ yẹn ju bó ṣe yẹ lọ. Bí èèyàn bá ṣe fi ọkàn sí ni wọ́n ṣe máa upgrade sí. So téèyàn bá fọkàn sí, ó máa le díẹ̀. Tẹ́dá bá ti fọkàn sí, tí wọ́n bá ti ń ṣe lọ díẹ̀, ìmísí á máa dé, agbára máa dé, kò jù báwọn náà lọ. Lórí nǹkan tẹ́ bá ń kọ́ wa náà, ibi tí mo ti discover pé bẹ́ẹ̀ ní ká máa gbàdúrà fúnra wa. Ó ní ọ̀rẹ́ ọkọ mi kan tí wà nínú àhámọ́ presently, wọ́n ṣàparọ́ pé ó jí owó mọ́ níbi iṣẹ́ ṣá. So ọjọ́ kan mo wá rí pé mo rí gúgúrú, bẹ́ẹ̀ máa sọ pé a máa rí nǹkan pèsè fúnra mi, ṣáà rí pé mo rí gúgúrú, mo wá da powder sórí gúgúrú yẹn. So ìgbà tí mo wá jí lójú ayé ṣá, mo ṣáà lọ da gúgúrú yẹn sódò, ṣáà dárúkọ ọ̀rẹ́ ọkọ mi kó náà jẹ́ kó rí tú sílẹ̀. Ọjọ́ kejì àbọ̀jọ́ kẹta, so adájọ́ dá ẹjọ́ yẹn pé kó filẹ̀, but up till now more than 4 months like kò tí ì fẹ́ ní ẹ̀rí. Mo wá notice pé anytime tí bá gbàdúrà fún, ìyàtọ̀ díẹ̀ máa wà bí kan ní wọ́n ti fẹ́ fi sílẹ̀, but tí bá stop, wọ́n máa tún dá ipò ti gbàgbé ẹ̀ sínú ibi tó wà yẹn. Èmi dẹ̀ notice pé tí bá ń gbàdúrà fún, èmi gan mi kì í wà òkè bí kí mi níta. You understand? Ọlọ́mọ ẹ̀kú ológun dá léèyàn lórí. So àtijọ́ ìjọ mi fi bẹ́ẹ̀ gbàdúrà púpọ̀ lọ títí mo nǹkan máa ṣe normal prayer. Mo ní pé àtijọ́ tí mi fi bẹ́ẹ̀ gbàdúrà fún mi, ó tún wá dàbí pé wọ́n tún gbàgbé ẹ̀ sínú àhámọ́ tó wà yẹn. So ìgbà yẹn mo ṣe believe ọ̀rọ̀ yín pé ẹ máa ń sọ pé tí a bá ń gbàdúrà tá a bá stop, á tún dàbí pé èèyàn bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. In fact ló ti sú èmi kan fúnra mi gbọ́dọ̀ purọ́ fún yín. Ẹ má gbàdúrà ilẹ̀, má wẹ̀yìn wò. Ìṣẹ́jú kan ló wà láàrin ìfọkànbalẹ̀ àti òṣì.
so tí wọn bá dẹ̀ ti nígbàgbọ́ nínú Ọlọ́run dandan ni kí ọjọ́ ayọ̀ yẹn kó dé. Ah, mọ́mí Ọmọ́wùnmí Yes, sir. Daddy Sakiki. ṣàlàáfíà lẹ́wà mọ́. Ẹ káàsán sá o. Yes ma'am. Àlàáfíà ẹ kújọ́ mẹ́ta. Àwa Bó ni lára yín sà? a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́ sà. Yes ma'am. Mo sẹ́ndì yín mẹ́sẹ̀jì ẹ̀ ṣí. Ah, mi ì rí ni o. Mi ì rí mẹ́sẹ̀jì yẹn. Nígbà tára yín ò yá, mo sẹ́ndì mẹ́sẹ̀jì sí yín. Ẹ lè háì mí lè ní. Ẹ lè háì mí lè sà. ní kí n wo mẹ́sẹ̀jì yẹn. Sá? Ẹ lè háì mí lè ní iṣẹ́ kí n wo. Okay, sà. Ẹ ǹlẹ́ Daddy Sakiki, báwo lẹ́bìrìtì sà? A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yes, sir. Daddy Sakiki, mo fẹ́ bèrè tó ń bá ní kíyàn lọ mú ìdí ẹgbẹ́ lélẹ̀, kí ni ìtumọ̀ ẹ̀? Ìfi ẹdí ẹgbẹ́ lélẹ̀ ẹ lọ pèsè àyè tẹ́ ẹ ti máa gbàdúrà. Okay. Pèsè àyè tí àwọn ti máa gbàdúrà bójú àwọn babaláwo ganan ṣe sí bóyá wọn tán bá ti ṣe tán wá ṣe sínú ìkòkò wọn lè kun ìkòkò yẹn ní white nígbà míì ẹlòmíì ó lè jẹ́ bí obì ló kàn máa wà nínú ìkòkò yẹn gan nígbà míì ó lè má sí kankan tó lọ títí náà ń bẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà wọn kàn máa gbàdúrà fún yín bẹ́ẹ̀ pẹ́pẹ́ ní fúnra yín náà dẹ̀ lè fẹ́ ṣe ọ́tà sínú ilé it's the same thing tí wọ́n bá ní ọ́tà tó fi ń gbàdúrà àwọn tó jẹ́ kìrìsìtẹ́nì ọmọ ẹlẹ́gbẹ́ omi ọ́tà náà ní tán fi ń gbàdúrà nílé wọn wọ́n ti fìdí ẹgbẹ́ lélẹ̀ nìyẹn àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe náà máa lọ ń bá àwọn babaláwo tán máa ń bá wọn ṣe sínú ìkòkò wọ́n máa gbélẹ̀ sọ́dọ̀ wọn ẹ̀kọ̀ọ̀kan náà wọ́n máa fi gbàdúrà fún ẹni yẹn ó tán láìsẹ̀ ìfìdí ẹgbẹ́ lélẹ̀. Tó ń bá ní pé èèyàn jẹ́ ọmọlẹ́gbẹ́ ó jẹ́ oúnjẹ káàkiri ó jẹ níbí ìbàjẹ́ kí ni ìtumọ̀ ẹ̀? Ẹ̀ka àwọn tó wá ní double branches nìyẹn irú èèyàn bẹ́ẹ̀ dẹ̀rẹ́ fún ẹni tó bá ní irú mẹ́sẹ̀jì bẹ́ẹ̀ nígbà míì ó lè ti wà nínú ẹgbẹ́ eléré rí wọ́n dẹ̀ ti yọ kúrò bẹ́ẹ̀ kò rí àwọn ẹgbẹ́ yẹn mọ́ kò sí nílé kò sí níta ó wá wà lágbede méjì àwọn ẹgbẹ́ yẹn máa disturb ẹ̀ so irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn kò ń bá àwọn ẹgbẹ́ mèrè yẹn ṣe ní ṣèbọ́ òun ò dẹ̀ mọ̀ pé òun gan wà ń bẹ̀. tó ilé ìbí pé wọ́n sọ pé bóyá kẹ́nìyàn wà ní ọmọ ẹlẹ́gbẹ́ omi ni wọ́n sọ pé òun náà mo ń ṣàlàyé fún yín òun náà mo ń ṣàlàyé fún yín mo kàn tún mú lọ síbòmíì ni wọ́n sọ pé ọmọ ẹlẹ́gbẹ́ omi ni wọ́n lè ní ó wá pé ọmọ alára agbó ni wọ́n á tún sọ pé ó tún nípa àwọn ajé pé ọmọ alájé ni wọ́n tún lè ní kán tún ní ó tún ní so ẹ̀ka nígbà tó gbé so the clear explanation lẹ̀ lèmi ń sọ fún yín the clear explanation lẹ̀ wọ́n ṣe máa ń clear fún àwọn táwa ní tó jẹ̀ ní o wọ́n ṣe máa ń clear ní wọ́n máa ṣiṣẹ́ eléré fún ẹnìyẹn láti yọ kúrò nínú eléré tó wà àwọn ibi tí sáà yẹn ti máa ń wá nìyẹn. Aṣọ ilé tó kù behind the screen ẹ jẹ́ kí round up program rẹ̀ torí àwọn tí wọ́n wà lákùtẹ̀ kí n má dá wọn dúró túbọ̀ sí bus stop tó wà láti pick wọn lọ sí hotel tó máa wà tí wọ́n máa di kí Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́. Daddy Sakiki ṣe máa ń ṣe consultative ẹ máa ń ṣe kínní fúnyàn ni fúnyàn ṣàwárí ara ẹ máa ń ṣe fúnyàn ni. Tẹ́ bá ti wá vision wa kò bá pé vision lẹ̀ wá sọ́dọ̀ mímí ríran séèyàn gbogbo nǹkan tó kù ni mo lè advice yín láti ṣe but for vision èmi náà pé most àwọn tó fẹ́ ṣe consultation náà wọ́n fẹ́ máa vision ni wọ́n fẹ́ rọ̀rọ̀ ayé wọn ìmẹ̀rin tó sọ fún ẹ pọ̀rọ̀ ayé ẹ wà mí kan tó fẹ́ ó máa pẹ́ ká tó gbọ́n nù yìí jẹ́ lọ́wọ́lá Ọlọ́run akọ àmọ́ ìṣe. Wọ́n máa ń ríran fún àwọn tó bá kì í ṣe ọmọ ẹlẹ́gbẹ́ omi but most of àwọn tó bá jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ omi ṣé ìwọ̀tán ẹni tó gbé Ifá jọlẹ̀ fún gan tí Ifá sọ pé ẹ sọ fún ọmọ mi kó lọ tọ́jú àwọn ẹgbẹ́ pé Ifá ò sọ kankan pé Ifá kan sọ ni kó lọ tọ́jú àwọn ẹgbẹ́ Ifá gan fúnra lára rẹ̀ ò ní sọ kankan
òun ni pásítọ̀ kan ṣẹ̀ṣẹ̀ máa wọ jí àmọ́ ẹ lọ́wọ́ tó máa gbọ̀n pé ó bẹ́ jà lọ́tàn gbé kúrò lódò táwa lòun sọ vision kan fún wọn. Anyway, ọlọ́run á gbàdúrà ẹ̀mí wa ọ̀yún dàrú. Ẹ jẹ́ kí n rán program yà pàdé ní alẹ́ I'm not sure tí n bá wá lálẹ́ àmọ́ àyà. Sákìkì ẹ̀ dáhùn ẹ ní gbàdúrà fún mi ní dádì Sákìkì. Mo ń bọ̀ Dádì Sákìkì. mọ́mí Chuzi àti omi mo ń bọ̀. Mọ́mí Chuzi kí ni ìbéèrè yín Ó ni o? lẹ́nìkan tó fi nǹkan kan ó ní òun lálàá pé ọkọ òun pé ó dàbí nínú ọ̀ràn yẹn ó fúnyàn lóyún so òun wá challenge ẹ̀ pé ẹni tó ó wá mú ẹni yẹn wálé pé ló ṣe ṣàlàyé fún mi ó wá ní bẹ́ẹ̀ ni ẹ ṣe wálé tó mọ olóyún yẹn wálé ó lóun wá lọ bó lóyún yẹn pé báwo ló ṣe jẹ́ bọ́ ọkọ parọ́ fún lójú ọ̀ràn yẹn pé ọ̀rẹ́ òun kan ló fẹ́ nìkan lóyún kìíní kan pé kò wá síbi tó máa gbé ló ṣe wálé bọ̀ ìjọ kan ló wá ní wúmà yẹn wá lọ bá ẹni tó lóyún yẹn pé ta ló fún ẹ lóyún ló bá jẹ́wọ́ pé ọkọ ẹ̀ ló fún un lóyún oníjọ yẹn bí ó ṣe gbé ọkọ ẹ̀ nìyẹn wá tó lóun tọwọ́ bọ̀ lọ́fun lójú ọ̀ràn yẹn pé ṣàlàyé fún mi ó lóun tọwọ́ bọ̀ lọ́fun dé ìsàlẹ̀kùn ẹ̀ ó mú àṣẹ láti inú ẹ̀ tó bó ṣe mú àṣẹ yẹn ìyá ẹ̀ wá gbójú bóyá ìyá ẹ̀ bá jagán pé kí ló tó ṣe máa ṣe yẹn kíní kan ó wá ní òun dẹ̀ fa ìyá yẹn lẹ́nu ẹnu ẹ̀ bí kí ó ṣe ṣàlẹ̀ fún mi ní bí Samsoni ṣe fa lion lẹ́nu ya ó ní bóun ṣe fa ìyá yẹn òun fa ya lórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ lójú ọ̀run so mo wá ṣé nígbà tó tẹ̀ ọkọ sọ fún mi pé ṣé fíìmù wọn kọ́ bí pé ṣé fíìmù ló ń sọ tó kò yé mi kò sí tí ò fi búra pé òun ò sọ fíìmù nǹkan tó ń rí mọ́júmọ́ níjẹta ni kò yé mi ò Sákìkì ní ìtẹ̀ máa ń sà tí mo lè fún mo ṣáà ní kó ní sùúrù ìgbọ̀n tó mọ̀ pé mi náà mo jẹ́ nìkan tí mo máa ń rí àti nǹkan kan báyìí bọ́ mi ìmọ̀ tó mọ̀ tí mo lè fún sà. Ẹ dẹ̀ tí confront ẹni yẹn lójú ayé ń bí. ìtẹ̀ máa ń sà tí mo lè fún. ẹni yẹn ló sọ fún mi lójú ayé ń bí. Mú mọ àṣìṣe ẹni tó sọ fún ṣé ẹni yẹn ti wá confront ọkọ yẹn láti béèrè lọ́wọ́ ẹ̀. olóhùn ò tí confront ẹ bó ṣe lálàá yẹn cousin mi ni bó ṣe lálàá yẹn ló ń sọ fún mi. Ok. Àkọ́kọ́ ó sì lè ṣe sùúrù díẹ̀ tó bá tún lálàá yẹn lẹ́lẹ́ǹkejì sàbẹ́ lẹ́ǹkẹta sí kó confront ẹnìyẹn bó ṣe rí náà ṣe sọ fún yẹn. Àwọn kan wà tó yẹ pé àlá wọn confam gan bó ṣe lálá ìkan yẹn ṣẹ̀ náà kò nílò láti lálẹ́ lẹ́ǹkejì àlá wọn máa ń confam gan àwọn àlá wọn ìmọ̀fo but àwọn kan wà tó yẹ pé àlá wọn ò cháàpù tó bẹ́ẹ̀ yẹn sórí àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n á sì ní nìkan ṣe sùúrù tó bá pẹ́ níta láyọ̀ kì í máa ń mọ̀fo ni ó lè má fi ṣèjà o pọ̀ kó kàn béèrè. bọ̀ àṣẹ tó wá mú nínú ọkọ ẹ̀ yẹn. Àṣẹ tó mú yẹn ni pé ó gba ìtọ́ ẹ̀ padà ní nígbà tí n bá ní mo fún ẹ láṣẹ tó fi ń gbélé ayé tó dẹ̀ lọ fẹ́ lòmíì lóyún ọmọ mi èwe sí táìmà rẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ yẹn tí ẹnìyàn ò bá ṣọ́ra immediately tí ó bá gẹ̀tù náà pé lóòótọ́ ní ọkọ yẹn fún ẹlòmíì lòun kọ́kọ́ máa ṣe tóbìnrin yẹn máa kó lọ. Kò ní retain sínú marriage yẹn pé ẹ̀kan wá máa bẹ̀ pé ọkọ yẹn ti fihàn lẹ́yìn ọkùnrin tó bá gbé orí obìnrin méjì wáyé náà kò ní fẹ́ yọkan. Wọ́n sún mọ́ olóhùn àtọkùnrin òsì mọ́ra fún láti oṣù kẹjọ sísìn. Wọn ò jẹ dọ́gì. Àwọn kan gbé bíi neighbor nínú ilé. Olóhùn kò tí ń tó jọ o. Irú òun ó ta lọ ẹ̀kọ́ ìgbà tó ń rìnrìn kùnrin kó má dẹ̀ wá kó nǹkan tí ò ṣe tó ní bọ́ọ̀. Ó dẹ̀ jẹ́ nìkan tó bìkítà. Ọlọ́kọ yẹn jẹ́ nìkan tó bìkítà tó ẹ máa wọn arrogant person ẹ kò sẹ́ni tó lè bá sọ̀rọ̀. So kò sígbà tán tí ní depart pẹ̀lú àṣẹ tó lóun gbà yẹn o olóòka ti gbòòkà padà nù. Ẹ̀rọ ìtẹ́ṣẹ́ sà mo tó sà.
Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ send request ẹ jẹ́ ká fi sí alẹ́ tàbí àárọ̀ ọ̀la torí àwọn èèyàn ti ń dé sákùté mi dẹ̀ ti ń dáhùn dúró sákùté yẹn sí sọ ẹjọ́ tó lọ jẹ́ kí n lọ kíkì wọn. Ẹ ṣé o, God bless you sir. And again I always dream that àti ohun mi a máa gbà lálẹ́ àbí ẹ jẹ́ ká sáré gbàdúrà bíi 2 minutes fún yín tó pẹ́ ti dúró. Ẹ ní kí ẹ ṣe sùúrù ní orúkọ Jésù ní orúkọ ìjẹ́ Jésù. Bàbá mi Ọlọ́run mi àpáta ayérayé ọba tó lànà tó lò ní ọba tí ń ṣe gbogbo nínú gbogbo. Bí Olúwa ti ń bẹ àti ọwọ́ agbára rẹ̀ ọ̀run máa fọhùn fún yín. Gbogbo ohun tí ẹ ń rò lọ́kàn tó ń dẹ̀rù bà yín ọ̀run máa sọ dorí ìsòdùnnú fún yín. Bí Olúwa ti ń bẹ àti ọwọ́ agbára rẹ̀ ọ̀nà ìdímọ́jọ́ kó má la ọ̀nà òní dímọ́ yín lórúkọ Jésù. Agbára àṣẹ tí obìnrin máa ń jogún fún ọkùnrin tí ọkọ rẹ̀ fi máa ń yọ́nú sí agbára àṣẹ ọ̀run máa jogún ẹ̀ fún yín. Agbára àṣẹ àti àánú tí ọ̀run máa ń jogún fún obìnrin tí ọkọ fi máa ń kọ́lé fún tí ọkọ fi máa ń ra mọ́tò fún agbára àṣẹ ọ̀run máa jogún ẹ̀ fún yín láṣẹ Èdùmàrè. Ìgbéyàwó rẹ ò ní pa ọ́ lẹ́kún, ilé rẹ ò ní pa ọ́ lẹ́kún, ọ̀dẹ̀dẹ̀ rẹ ò ní pa ọ́ lẹ́kún. Ẹ̀dá tó lépa ẹ̀mí rẹ tí ò rí ọ pa kò ní fàbọ̀ sórí ọmọ rẹ. Ẹ̀dá tó lépa ẹ̀mí rẹ tí ò rí ẹ borí kò ní bọ́ fàbọ̀ sórí àwọn ọmọ yín lórúkọ Jésù. Inú yín máa dùn dọjọ́ alẹ́, ọkàn yín máa balẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Jésù Kristi agbára wa. Àmín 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 lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ṣeun gan Daddy Sakiki. Yeah, Olúwa ṣe mọ̀ yes I take you. Yes sir. A máa pàdé nírọ̀lẹ́ ní agbára Ọlọ́run. Ẹ ṣé o. Kí lẹ wí? Ẹ dákun, ẹ jọ̀ọ́ in case ẹ bá níṣẹ́ promise and fee ẹ bá drop ẹ̀ ilé tí mo ti ń lálàpọ̀ ni mo ní promise and fee. Okay. Okay. Ẹ ṣe ṣá. Ẹ lè lọ gẹ̀ẹ́tì ìṣàwùrú. Ẹ wọ̀ kan tó ń pè ní ìṣàwùrú. Ẹ gẹ̀ẹ́tì ìṣàwùrú àti ata ìjọsìn ẹ̀ta ìjọsìn yẹn 3 àti epo ọ̀bọ̀ díẹ̀. Ẹ máa gún ata ìṣàwùrú yẹn yọkan ata ìjọsìn wẹ́wẹ́ 3 àti epo ọ̀bọ̀ díẹ̀ ẹ gún papọ̀ mọ́ra wọn. Tẹ́ bá ti gún pọ̀ ẹ wá mú any type of ọṣẹ tó bá wù yín. Bójú ọṣẹ Ghana brown yẹn bójú ọṣẹ white ẹ gún mọ́. Tẹ́ bá ti gún mọ́ bẹ́ẹ̀ yẹn ẹ fi sínú kànkàn ẹ gba etí odò tó ń ṣàn lọ. Tẹ́ bá ti dé odò tó ń ṣàn yẹn ẹ máa wá sọ sínú kànkàn yẹn pé ilẹ̀kùn tí ìṣàwùrú bá ti omi ló máa ṣe. Oṣólé ló tì mí lẹ ṣí mi, àjẹ́lé ló tì mí lẹ ṣí mi, ẹlẹ́bọlógún ló tì mí lẹ ṣí mi. Ẹ̀yin ìyá wa arógbó aṣọ wá kanlẹ̀ lẹ tì mí lẹ ṣí mi. Ẹ gbàdúrà gbogbo nǹkan tẹ́ fẹ́ láfta yẹn wá fi ọṣẹ yẹn kẹ́ fi wẹ̀ lẹ́ẹ̀kan náà. Tẹ́ bá ti wẹ̀ tán ẹ má bojú wẹ̀yìn wò. Ẹ wá máa rìn lọ. Ẹ máa lọ lọ́ọ̀kan. Tó ire o, Ọlọ́run á gbàdúrà wa o. So, a máa retí ẹ̀yin ìyá wa tẹ́ máa support wa lórí renting of in our prayer house show. Ẹ má gbàgbé ẹjọ́ tó pé yín disturb yín gan lórí WhatsApp group o. Bye for now and see you guys later. Ẹ ṣé o.